ẹ̀já dúpẹ́ fún kábíyèsí elédùmarè ẹ̀já tún kí olóyè lẹ́ǹkan sí ká tó wọnú ètò náà lọ. ọmọ Ìbàràpá lápapọ̀ ẹ̀já dúpẹ́ lọ́wọ́ àdí ọmọ Yorùbá lápapọ̀ tìlé tó kó ẹ̀mí àbọ̀ ẹ̀bá nǹkan ọmọ Adéyẹmọ Chief Sunday Adéyẹmọ Ìgbòho orúkọ ńlá tí ń jámọ̀ láyà bí àrá orúkọ tó ń dẹrù bó lórúkọ gan-an ọmọ Yorùbá ẹ má sùn o torí pé gbòòrà a kò lè fojú kégbodò láyé títa ríro lẹ̀dá ń kọlà wúrà tó máa dán alànà kọjá dandan o ọ̀wọ́n irin ní má bẹ̀rẹ̀ wọ̀nà ẹ̀dá kan ò lè ṣì wá lọ́nà mọ́ ẹjẹ́ àfimọ̀ṣọ kan ká lè débi re ẹjẹ́ àjọ gbárùkù ti Sunday Ìgbòho ṣá ọmọ Ìgbòho mọ̀rẹ́ nílùú Alágbàdo Òde ọmọ atapẹ̀tẹ̀ wọnú omi ọmọ gèdèlè wodò sànyà ìsànyà ò rẹ́ràn bàbá yín láàrin ìdí omi kò sì náà ń kán sí yín lẹ́nu ọmọ òkúta mẹ́ta òkè Ìgbòho ìkan ń ṣe yín ní dábọ̀dàbọ̀ ìkan ní mọ́ rọra ìkan tó kù nígbà tí wọ́n mọ̀ Ìgbòho mọ̀rẹ́ kí ló dé Ìgbòho mọ̀rẹ́ sí ọmọ òpópó sanran ìgbàgede Ìgbòho sùn wọn láláìsí bẹ̀rẹ̀ wọn ní kó ní bẹ̀rẹ̀ ó máa kó bẹ̀rẹ̀ lọ ẹ̀sìn òní bímọ méjì ní Ìgbòho mọ̀rẹ́ bẹ́sìn bá bímọ méjì ní Ìgbòho áfíkan pọkó sí ámúkan yòókù bọ sànyà átúmúyà rẹ̀ tí ò lọ́rọ̀ gbọ́ áfiṣẹ́rù wálé wàràmùjẹ ọmọ onílé ọ̀la àwọn àjòjì tó ń ṣe ségesège tọ́láwọn òní bomi tó sí mu wọ́n láwọn òní bomi sànyà wẹ́sẹ̀ ìgbà tójú kò fi ń kọ́ gbogbo wọn náà sáré bomi kó sí mu wọ́n sì bomi sànyà wẹ́sẹ̀ ọmọ abẹ́rẹ́ mẹ́ta òde ayé ọ̀kan ṣẹ́ ọ̀kan tẹ̀ ọ̀kan tó kù ní gbogbo ayé fi ránṣọ kiri gbogbo ọmọ Yorùbá Sunday Ìgbòho onírèlẹ̀ láì. àbá lásán nìkan ń dá òkúta ò ṣe gbé fún wọn o ìmọ̀ràn lásán ni ti balùwẹ̀ kò pọ́ sí ìdúkò dòdò láyé ń bí ó kù díẹ̀ tí kan domi láéláé ìtọ́ mi lè domi Sunday Ìgbòho arógun má ti di tó jà fẹ́tọ̀ Yorùbá ní tilé tó kó. ẹ̀tọ́ Yorùbá ló ń jà fún àmọ́ àwọn ọmọ Yorùbá sọ pé kó fi ẹ̀tọ́ yẹn sílẹ̀ kíyà já wọn dáadáa òun dẹ̀ sọ pé òun ò fẹ́ bẹ́ẹ̀ òun ò fẹ́ kíyà jẹ òun. mo kọ́kọ́ kí Jésù Kristi mo kí ọba Elédùmarè mo kí gbogbo àwọn onílẹ̀ wa mo kí gbogbo yín ṣe ó ń dán díẹ̀díẹ̀ lọ́dọ̀ yín lọ́hùn ó ń dán lọ́dọ̀ tèmi náà òtútù ń jẹ́ kí ojú mi máa fresh mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin olólùfẹ́ wa tí ẹ̀ ń gbọ́ wa ní gbogbo ìgbà torí tí ò bá sẹ́yìn kí ni irú àwa fẹ́ máa sọ fún ẹ̀yin ọ̀jọ̀gbọ́n ẹ̀yin tẹ́ nímọ̀ ẹ̀yin tẹ́ lóye mò ń wòra mi nínú big screen mi lẹ́gbẹ̀ẹ́ bíbáyìí mò ń ríra mi lórí small device tó wà níwájú mi ẹ jẹ́ ká kọ́kọ́ kí gbogbo àwọn tí wọ́n ti wọlé torí pé a kì í ṣe ghost mo máa ń sọ fún yín èmi àti brother mi kan àṣà wọn wo program mi lórí boss ẹ jẹ́ n fi picture yẹn wọ̀nyí máa ń sọ pé a kì í ṣe ghost I'm sure pé wọ́n ní pẹ́ wọnú ètò báyìí ó náà pórí Facebook lọ ti máa ń sábà wò mí mo máa rí wọn láìpẹ́ wọ́n wò mí ní èmi àti wọn lélẹ̀ picture tí mo yà pẹ̀lú wọn ní ọ̀sán yìí ni ìwọ náà ẹ̀yin náà ìjọ kan máa wà tẹ́ máa láǹfààní ká máa ríra wa àtàwa tá ti búra wa àtàwa tá ń ṣépè fúnra wa ọmọ Yorùbá ni wá ọmọlúàbí àtàtà ni wá lóòótọ́ Yorùbá nation ó dàbígbà tó dájà sílẹ̀ láàrin àwa kan àtàwọn kan nítorí pé gbọ́n mi ò sí kò yẹra wa ìgbà táwa ní Yorùbá nation wọ́n ní no kí lẹ mí Koiki pé Yorùbá nation ẹ má dá wà lálẹ́ o bàbá Bọ́lá Tinubu ni o nǹkan kan àwọn kan tẹ̀tún ní Àtíkù ni àwọn kan tẹ̀tún ní PDP ni so brother mi yìí àwọn wá ń wò mí lọ lórí boss ṣe wá rí àníyàn ní gbogbo nǹkan láyé àwọn wá ń sọ sọ́kàn wọn pé èmi boss tèmi wà ẹ mọ̀ pé mò ń sọ pé mo wà lórí boss 78 mo ti ń lọ báyìí mo ń lọ báyìí lẹ́ẹ̀kankan kò jẹ́ ká máa sọrú movement bẹ́yẹn but torí pé UK ni mo wà mìíràn ní tó bá ti jí mi gbé tẹ́ ẹ̀ bá ti gbúrò mi happy birthday sí wà látà olórí ẹbí wa gbogbo yín náà ni máa kí dáadáa mo ti rí yín tẹ́tí ń wọlé lẹ́ẹ̀kankan mo kàn fi sọ̀rọ̀ brother mi yìí so ìgbà tẹ́mi ní mo wà lórí bọ́ọ̀sì báyìí mo ti wọ bọ́ọ̀sì báyìí àwọn náà wọ́n sọ pé yéè Koiki dẹ̀ ló ń lọ níwájú nínú bọ́ọ̀sì yẹn báwo mo ṣe máa wá rí báyìí eventually I just ìgbà tí mo dé Canada water ẹ̀ẹ́dẹ̀ mọ̀ pé nílùú òyìnbó ó kọ́ lè oyè yìí tíyàn bá fẹ́ ṣe ṣé number 1 ní ìtọ̀ number 2 nígbẹ́
mo ṣe number 2 mo fẹ́ tọ̀ ni ó kọ́ dẹ̀ lè yọ ó yẹ yín ká má fi gbẹnu sọ̀rọ̀ mo wá fẹ́ tọ̀ mo wá ń wo gbogbo ẹ̀gbẹ́ báyìí mo try láti wo pub àbí ìgbà tó ṣe pé nàìjíríà ló kàn máa yọ sẹ́gbẹ̀ẹ́ títì àwọn ń ṣe bẹ́ẹ̀ níbí báyìí nuisance nìyẹn nígbà yẹn mo wá ń rí library kan níwájú mi máa ní n tó ti lè rí mi mú library máa ní toilet ibi báyìí ó dẹ̀ ń ṣe pé don't come inside bí ṣe máa wọnú library yẹn báyìí tí bá sọ fún yín pé brother mi tí wọ́n ti ń wò mí lórí bus àwọn lọ síbi iṣẹ́ èmi àti wọn lélẹ̀ ẹ má bínú pé mo fojú yín hàn brother mi ẹ má bínú bó ṣe rí mi báyìí bóyá kó fò mọ́ mi ní o bóyá kó gbé mi látòkè ní o he was just so excited super excited pé èmi làwọn rí báyìí táwọn dẹ̀ ń wò mí lórí bọ́ọ̀sì lọ́wọ́lọ́wọ́ báyìí and eventually we hugged and as usual àwọn náà ṣe dé láti nàìjíríà wọ́n lọ fọ́lùdé níbẹ̀ ló ń gbé wọ́n ròyìn ọ́fìtì ìwọ náà tó ti wọ London ọba Elédùmarè á jẹ́ kó wọ London tó bá ti dé London wàá ní understanding pé ìjà tá gbé dání ṣe pé a kò fi ń dẹnu Nigeria is dead completely dead okay so in case tó bá wà aware it is dead don't try to fix it it is unfixable it's a waste of time ó máa drag wa sẹ́yìn let us wind it down let us say enough is enough let us demand for our right it will be a lot of work but we can make it happen so mo dúpẹ́ lọ brother mi yẹn mo lọ bẹ́ẹ̀ mo kí Bishop Adesina àwọn ní olórí RBE ẹ máa ti gbọ́ rúbà àwọn kan ní àwọn lè kówó sí kódà everybody fi kówó síbẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí nísìn torí okay document mi the other one wà ń sálẹ̀ náírà lẹ́ni nísìn ó ti di èlò lówó lẹ́ni ní sára 1,008 kan lówó lẹ́ni ó ti di 1,800 naira to £1 tí bá sẹ́ndì £1 sí lé nísìn wọ́n máa fún mi ní 1,000 ẹ̀gbọ́n mi wà rí zinọ́dún ní denarization àwọn mọ̀ pa finance ó dà pé financial sector ló ti ń ṣiṣẹ́ wọ́n mọ̀ pa pé káṣá tábà ti lè destroy náírà èyí tó kù kékeré ni so Bishop Adesina gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ bá mọ̀ àwọn ni wọ́n dá lè iṣẹ́ yẹn sílẹ̀ pé ká fi make sure pé Clement mò ń bọ̀ wá kí ẹ dáadáa thank you so much àwọn ló dá sílẹ̀ so rúbà tó bá ní rúbà account try kẹ́ register bẹ́ẹ̀ tẹ̀ lówó nixon ẹ lọ ṣe because ìjọ kan máa wà tíjà bá lọ bẹ̀rẹ̀ a pray pé kíjà ṣẹlẹ̀ ìjọ tíjà bá ti ṣẹlẹ̀ Central Bank ó máa collapse owó tẹ́ bá ní níbẹ̀ ó há sọ̀hún nìyẹn ó di gòbe ẹni lónílẹ̀ ó di gòbe ó yẹ yín so Ọlọ́run jẹ́ kí ìwọ̀nba owó kéékèèké ta ní kó lọ di gòbe ẹni tẹ́ wà lórí Facebook mo máa switch around ẹ má bínú ẹ jẹ́ kí n fi fóònù ilé start ẹ jẹ́ kí n fi fóònù ilé kí n fi start ẹ so ẹ jẹ́ ká start ẹ pẹ̀lú ilé but a máa ṣe adjustment ní sí mo ń bọ̀ mo ṣì ń kí àwọn èèyàn dáadáa mo lọ bẹ́ẹ̀ mo kí bàbá wa Ṣeun Lawal mo kí yín ẹ̀gbọ́n mi triple DRS báwo ló ṣe ń lọ lọ́dọ̀ yín ní Woolwich mo tẹ̀ ráwọn tó ń tọ̀ gẹ̀dẹ̀ náà ní Dustin lẹ́nìí Africa mo fi fún sísítà wa tí mo lọ rajà lọ́wọ́ wọn mo ní ẹ jẹ́ ń fún yín ní free advert wọ́n náwọn ò fẹ́ kí la máa ṣe sí báyìí ìyẹn kan dẹ̀ ló ní Mr. Koiki jọ anytime tẹ bá ti jáde àwọn tó bá ń tajà tó ní African store ẹ jẹ́ ká máa fún wọn ní ìpolówó ọ̀fẹ́ ẹ mọ̀ pé tí mo kì í ṣe CNN gbàbí àwọ̀dẹ̀ dá mi mọ̀ mo ní ẹ jẹ́ ń fún yín ní free advert bí àwọ̀dẹ̀ ń sá fún kankan ẹ mọ̀ pé ìlú olúkálukú ló ń dọ́gbọ́n sọ̀rọ̀ rẹ̀ inú Dustin lọ́wọ́ ajé àmà wọgbá èmi náà ṣe eré lọ́mọ lọ ra nǹkan kan níbẹ̀ fún oyè yín so mo á ní kí n fún wọn ní free advert pé kí n bá wọn polówó ṣọ́ọ̀pù wọn ní náà páwọn ò fẹ́ no problem tó bá yá ẹ̀yin lẹ máa wá wa ṣáwa là ń wá yín nísìn ẹ̀yin lẹ máa wá wa nígbà tásìkò bá tó mo lọ sí Paris báwo lọ́dọ̀ yín ìyá mi Rúkàyà tọmọ ìjọ ti bá wá sí France èmi ẹ̀yin
bàbá mo Bakai àti ìyàwó wọn ibẹ̀ làwọn náà ń gbé. Àwọn dádì wa kan náà wá sí event a ṣe ní Yorùbá Day ní London láti France. Ẹ wá bá wa ṣe ọbẹ̀ tó dá, ẹ wá bá wa ròyàn, inú ilé yín láti máa jẹ. Ṣe gan ni mo kí yín. Mo lọ bẹ́ẹ̀ mo kí bàbá wa Bíọ́dún Adébùsọ́lá mo kí yín. Vasrashi Felix mo kí yín. Ọmọ Ọlábísí mo fi tọ̀ọ̀tọ̀ kí yín. Ọlákúnlé mo fi òun ṣẹ́rí Ọlákúnlé yẹn ó láwọn iṣẹ́ kan tó máa ń bá mi ṣe lẹ́yìn kọ́lọ́mbà wà pẹ̀lú àgbúrò sister Gbémilékè. I believe she's still settling after the burial of her mother. Wọ́n máa darapọ̀ mọ́ wa láìpẹ́. Kọ́lọ́mbà wa foríjì ìyá náà. Mo kí sister Gbémilékè. Mo kí yàwá Comfort Ológunjà. Bàbá mi Waris Jinadur mo fi Elédùmarè mo fi kí yín. Ẹ káàbọ̀ sórí ètò náà. Weekend mi ń lọ dáadáa. Ẹ jẹ́ kí n wá báyìí. Mo kí àwọn Koikimedia team. Mo ní láti èní títí dijọ́ tí a máa lọ sí Ìgbòho. A máa ṣe meeting pẹ̀lú àwọn Koikimedia team. We had a 2 hours meeting. Very fantastic. Ìntàwà kọ́ ni látọ̀dọ̀ tí ní sí ni pé ẹ ràn wá lọ́wọ́. Àwọn ọmọ yẹn ti sọ fún mi pé Mr. Koiki ẹ má wá lé o. Ọ̀gá ẹ má wá lé o. Ẹ̀yin àti Ìgbòho ẹ má wá lé. Gbogbo tẹ́ fẹ́ ṣe ní media. Àbá yín make sure pé ó possible. So mo dúpẹ́ lọ́wọ́ wọn gan. We need a lot of things. Ntí mo torí ẹ̀ jáde lénìí. Mo tún lọ ra tripod bí mélòó kan láti lè tètè send ẹ̀ sílé ní oṣù yìí kó lè fi kún nǹkan tó ń ṣe. Mo kí àwọn Koikimedia team. Without them, there's no Koikimedia, okay? Tèmi bá ń pariwo ní bíbá tó ṣe activities Koikimedia ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá. Nigeria is still a country, okay? Máa kí wọn kan fúlẹ̀ pé a ti gba Yorùbá nation. Àìtí gba Yorùbá nation no. Mo ń bọ̀ wá kẹ́yìn tẹ́wà lórí Facebook. Ẹ máa kí wọn kan sọ fún yín pé a ti gba Yorùbá nation. Àìtí gba Yorùbá nation. A ṣì ń polongo Yorùbá nation. Mo ń bọ̀ wá kí ẹ̀gbọ́n mi Majek for care àwọn cleaning services ní London nìyẹn. Ẹ bá fẹ́ cleaning kankan. Mo lọ bẹ́ẹ̀ mo kí Mr. Dekunle Rahman mo fi tẹ̀lédùmarè kí yín. Èmi á máa sọ pé tẹ́ bá ń pè wá lórí program àbí níbò míì ẹ má máa ní Jésù. Èmi náà dà pé mo ṣe mistake yẹn lánàá. We shouldn't be using that phrase. Ọba ìgbé Jésù dé kò lè fix Nigeria. Ẹ jẹ́ á fi Jésù sílẹ̀. Ọba ìgbé Ànábì dé kò lè fix Nigeria. Please let us stop that. Àwọn kan kéékèèké yẹn ó ń bí àwọn kan nú pé àdéhùn aláwọ̀ kan máa sọ orú nǹkan bẹ́ẹ̀ yẹn lórí show kò dáa. Òyìnbó ló mú Jésù wá ẹ fìyẹn sílẹ̀. Àwọn Arab ló mú Islam wá ẹ jẹ́ á fìyẹn sílẹ̀. In tó jẹ́ tiwa ni káwa gbájúmọ́ ká gbájúmọ́. A máa sọ̀rọ̀ lórí flag yìí. Torí bàbá Kítóyè ti respond sí díẹ̀ again. Mo gbọ́ program brother mi Àròlé 1010. Mo dey understand the point of view wọn náà pé àwọn kan complain bla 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 blo blo blo. Ẹ̀yin tẹ́ wà lórí back orí software ẹ̀yin ò lè rí because mo ti cover background yẹn tí bá open ẹ̀ lẹ́ máa rí so ẹ lè rí. Okay, let me see if I can open it. So tẹ́ bá wo background yẹn nísìn background yẹn ṣe rí pé àwọn kan complain all the time. Complain yẹn kò ń ṣe lórí eléyìí ẹ̀ka complain lé lórí problem tó bẹ́ẹ̀ ní Nàìjíríà ó tó láti complain and there's a lot of them. Mo kí bàbá wa Kẹ́hìndé Adéyẹmí mo kí dáadáa. Ọmọtọ́ṣọ Paul mo kí àwọn tó ní ká máa tàn wọ́n mo kí ẹ̀yin náà. Mo máa ń rí kọ́mẹ́ǹtì yín ẹ̀yàn kan tẹ̀ ní àgbàyìn gbọ́mọ́ irọ́ ti pọ̀ jù. Ẹ̀yin ti gbàgbé pé Nàìjíríà tó create yẹn ta fi pín kúrò lára ẹ̀. Ṣẹ́yìn ti gbàgbé pé in tó ti mold for 63 years la fẹ́ dissolve. A dẹ̀ sọ pé àjà èmi náà máa jà mọ̀ sí mi ní àjà kí ni mo sọ pé a máa jà ìkàn ọmọ Yorùbá náà wọ̀n jà nígbà tá a dẹ̀ ti ní àjà yẹn ó máa take some time ká tó lè break ẹ̀. So ẹ máa rántí pé in tó ti mold Nigeria was mold. Ẹ mọ̀ tí nǹkan bá dẹ̀ ń dípẹ̀tẹ́ ṣé mo gbà ṣé Yorùbá yẹn ṣó lọ dáadáa. Ẹ mọ̀ tí nǹkan tó ń ẹ̀kọ́ tíyàn bá ń yàgbẹ́ síbì kan tó ń yà tẹ́ ẹ̀kọ́ tó bá yá ìgbẹ́ yẹn máa di oríṣiríṣi nǹkan nílẹ̀ẹ́lẹ̀ òun lọ́rọ̀ Nàìjíríà. So ẹ̀yin tẹ́ sọ pé ó yẹ ká ti gba Yorùbá nation kí ló dé tá ì tí gbà kí ló dé tá à ń waste time. It is a mold but in tó ń lọ lágbàáyé mo fẹ́ sọ̀rọ̀ lé lórí mo fẹ́ take advantage ẹ̀. We should take advantage of it so that ìjọ́ tí gbogbo ẹ̀ bá ti erupt
ogun ló máa ń change ó ti dípẹ̀tẹ̀ ẹ ṣe gan ni bàbá mi máa ń kọ́ Yorùbá níbẹ̀ ó ti dípẹ̀tẹ̀ so òun lọ̀rọ̀ Nàìjíríà so and nígbà tá a dẹ̀ sọ pé àjà ẹ̀wọ̀n tó bá yẹ pé mo ní ká jà ká da gbogbo ẹ̀rù ká ṣánákì àdẹ̀ níbọn ta fi jà Nigerian government níbọn jù wá lọ but níta máa tún fi jà lọ́jọ́ iwájú lórí ìrìn àjò yìí inú Nàìjíríà ló wà ẹ̀bọ̀ ẹ̀yẹ ká rọra fìyẹn síbẹ̀ àwọn ò ní láti kidnap èèyàn bí àwọn Fúlàní terrorist tó ń kidnap tó máa gba ransom wọ́n gba 90 million àwọn yẹn nísìnyí ti bá pe brother yẹn nísìnyí pé mo ní ìdòwò báyìí á ní wọn ò lówó tó ń fi fún mi so but nígbà tí Fúlàní kidnap wọn bó ṣe rí 90 million wọ́n ya ni lónù ni that shows pé owó ń bẹ nínú Nàìjíríà even àyín tálákà ẹ ní owó lọ́wọ́ nígbà tó bá kidnap yín la máa mọ̀ pé lówó lọ́wọ́ à ń pariwo pé kẹ́ support Mr. Clement ní Nàìjíríà ó ti lọ jìnnà kò dẹ̀ ṣe pa gbogbo ẹni tó bá ń gbàdúrà pé kí Nàìjíríà kò da mo fi fún yín lépè bọ̀ kò ní da ẹ̀gbọ́n mi tí mo ní mo pàdé yẹn wọ́n ṣẹ̀ dé ni àwọn tó ń gbowó ilẹ̀ àwọn ló ń gbádùn àwọn ọmọ ní mọ́tò ẹ máa jẹun ẹ máa gbádùn àwọn fẹ́ kí Nàìjíríà kò da nígbà tó bá ń gbowó junction sí junction wọ́n máa kọ́lé wá kọ̀tẹ́ wá ní girlfriend wá ní man friend wá rán yàn lọ sí Mecca owó wà lọ́wọ́ wọn so àwọn owó oríta làwọn ń jẹ ẹ tó bá dẹ̀ ń jẹ owó oríta èmi ò rówó oríta jẹ London nísìnyí so mo ò lówó lọ́wọ́ àyàn máa ń ṣiṣẹ́ ni ẹnu iṣẹ́ ni mo bá brother wọn yẹn iṣẹ́ tó ń ṣe akọ̀lẹ̀ sọ pé kọ́kọ́ monitor àwọn tó ń wọnú library gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn náà lálẹ́ look mo lè wá fọbọ́ lóòtẹ́ọ̀ tẹ bá ti respect the dignity mi but we're coming back there mo ṣe ń kí àwọn èèyàn I'm not in a rush akọ bó tẹ̀ pé kí n kí gbogbo ẹnìkan lálẹ́ ẹnìkan ó wà enough mo polóyè jẹ́ ń fún yín ní expo ẹ̀sùnmọ́ bíbẹ̀ expo ọmọ mi kan ní òun ò dájú olóyè mọ̀ dáadáa ó dájú olóyè mọ̀ kẹ̀ èmi odindi olóyè fúnra mi Ìgbòho ṣà mo ní ó da privilege ni bá gbé fóònù lẹ́sẹ̀kẹ̀ nígbà tó ọmọ mi bá ní òun ò dájú yẹn mọ̀ ò ní dájú olóyè mọ̀ bí ti bá wò mo ṣeré o lọ́rọ̀ alẹ́ ni o ní bá pe phone call ó wá ríǹgì títí olóyè ò gbé mo ní olóyè wọn àdójú tì mí kẹ èmi ti máa pè é fẹ́ lòmí tẹ máa gbé kọ́ wà láìtàláì símọ́ bí láì kò pé 3 minutes olóyè pè mí padà fídíò call tèmi fi pè wọ́n yẹn náà làwọn náà fi return call nígbà tó wá pè mo á gbé fóònù sọmọ yẹn wọ́n á ní olóyè àwọn ọmọ yín nìyẹn ó ní òun ò rojú yẹn dáadáa lọ́wọ́ ṣáàǹkì ẹ má sọ fún yẹn kankan olóyè ń lo ẹ̀kẹ́ lọ́wọ́ nígbà tí mo pè wọ́n ọlọ́run mo ṣeré ó ń fi nǹkan sẹ́nu olóyè ń lo ẹ̀kẹ́ lọ́wọ́ it's a privilege àdéhìí abuse ẹ̀ ọlọ́run àbá ń dúró tì á wà pẹ̀lú ẹ̀ mo ti fún yín lẹ́sìpò nìyẹn in tó ń jẹ yẹn mo ní láti sọ fún yín but olóyè ó wá ń bi ọmọ mi pé ṣé wọn náà máa ń lo swallow máa ń lo swallow ọlọ́run àbá wà pẹ̀lú wọn àtìyàwó wọn àtàwọn ọmọ wọn privilege ni mo kí Prince Adébáyọ̀ Shitu bàbá mi Akeem Ayọ̀délé wọ́n ní February náà ni February àwọn èèyàn ti ń pè fún Ankara àṣà ìyá kan pè mí wọ́n ní Mr. Koiki mo máa wà Nàìjíríà níbo mo ti máa rí Ankara má jẹ́ kí mo ní mọ́mì mo gbúrò ilẹ̀ ìyẹn kọ́ ni mo pè é fún mo ń lọ Nàìjíríà mo máa dẹ̀ wà níbẹ̀ yẹn gbogbo ẹ̀ tẹ́tí ń palẹ̀ mọ́ náà Ọlọ́run aṣọ yín lọ aṣọ yín padà kò séwu ẹ má ríran tó dá o ẹ̀yin tẹ́ fẹ́ ríran ìná tẹ́ bá máa rí ẹ bá wa bẹ̀ Ọlọ́run pé kó reverse so bó ṣe jẹ́ nìyẹn mo lọ bẹ́ẹ̀ mo kí yín ní ọjà ọ̀dàn àwọn Koikimedia team pẹ̀lú àwọn tó wà níbẹ̀ bàbá mi Fatai Ṣówẹ̀mí mọ́ mo máa ń kí yín bàbá mi Kẹ́hìndé Adéyẹmí mo ń fi tẹlẹ́dùmarè mo fi kí yín Silver Badmus òun ní the last man standing of our time mo sọ fáwọn ọmọ mi tó ń bá mi ṣiṣẹ́ mo ní iṣẹ́ tá gbé dání history will remember every one of you ẹ kàn jẹ́ ká ṣáà máa báṣẹ́ lọ àtàwa tí wọ́n rí lójoojúmọ́ èmi inú wọn mọ̀ wọ́n but ọba Elédùmarè mọ̀ wọ́n mo kí wọn lẹ́ẹ̀kan sí mo lọ bẹ́ẹ̀ mo kí àwọn tó wà lórí MixLR MixLR ìyẹn dàbí audio version ìyẹn ní Dagboru Media parọ́ fún wọn pé kinní kan FM tí kò ní frequency irọ́ ti pọ̀ jù irọ́ la bí ó wà nílùú Turkey ó ní FM kinní kan FM yorùbá polówó ẹ̀ mú kàn fún advertisement ọ̀fẹ́ ni ó ní kinní kan FM gbogbo FM tí yàn bá ní ó gbọ́dọ̀ ní frequency
àwa gan fúnra ara wa gan ti ní frequency a ní shortwave ó ní frequency àwọn dagboru làwọn yẹn àwọn diaspora tó ń follow wọn ó rà pé àwọn obìnrin ló máa ń sábà ṣe kíní yẹn òbí yín ojú tìyìn Ìgbòho ló ní kọ́kọ́rọ́ bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀ olóyè ló ní kọ́kọ́rọ́ lọ́wọ́ òun ló ní kọ́kọ́rọ́ mo kí bàbá Ògúnmọ́lá he lied it is kíní kan FM olè it is MixLR 20 less than $30 ni mo ń san wàláì tàlà ìsinmi ọ̀bìlà ìlàzílà hùwà mo wà á mọ ẹni tóun sọ because package yẹn pọ̀ o lè ṣe 12 hours o dẹ̀ lè ṣe 24 hours 12 hours lèmi ń ṣe mo lè reduce it but tí bá reduce it tí mo dẹ̀ ń ṣe program léraléra kò ní wá enough mo ní láti ṣe 24 hours because tí broadcast Koikimedia 24 hours ìjọ tá bá ti ń ṣe Koikimedia 24 hours tèmi ṣe program tán àwọn ọmọ mi wà nílé àwọn náà switch it on and like that it's just the audio Ògúnmọ́lá Abíọ́dún Comrade Plan B ibẹ̀ lòun ti ń gbọ́ mi tó bá rí pé lẹ́ǹkọ̀ọ̀kan mo wà ní gbòòrò níta a wá sórí YouTube a wá wò mí so ẹ máa kí èèyàn kan fún yín ní fàbù mo ń bọ̀ lọ́dọ̀ yín tẹ́wà lórí Koiki Odùduwà so kò tí ì sí nǹkan kan tó ń jẹ́ pé Yorùbá nation country Yorùbá nation movement wà but kò tí ì ní country okay there's two different things ẹ̀yin tẹ́lẹ̀ ń bèrè pé jọ́ ló máa bọ́ sí mo ní àsìkò tó dá náà ló máa bọ́ sí but ilé ayé there's a lot happening around the world I will keep you up to date UK àti America ti bẹ̀rẹ̀ ogun pẹ̀lú Yemen àwọn tí náà máa respond padà kò sọgbọ́n ẹ̀ wọ́n ní kò sí bàbá ńlá ẹni tó lè stop ẹ̀ ṣẹ̀rẹ́ àwọn tọ̀hún yẹn ẹni máa kó pàdé ẹni máa pa ni pẹ̀lú America ò bá bọ́ǹbù wọn títí they are ready to fight to the last man standing irú ẹ̀ làwọ̀ ò tí ì ní lọ́wọ́lọ́wọ́ ẹ̀bí àtúndà àní weapon tá fi fi jà mo kí ìmọ̀lá kíyíndé mo sì ń kí àwọn tó wà lórí MixLR aláwọ̀ bàbá ní good evening my brother Akin Games mo kí yín Faith HQ tẹ́ bá ń wá sórí MixLR ẹ máa bá wa comment ká lè rí yín ẹ̀yin tó kù náà mo kí yín lẹ́ẹ̀kan sí ẹ tó bá fẹ́ líǹkì yẹn àfi síta láìpẹ́ yìí mo lọ sọ́dọ̀ ìyá mi dáadáa my aunty Faith Davids ẹ ṣé gan ni kó àdúró ti Koikimedia mo kí gbogbo àwọn GR1 Alex Mamu oníṣan alágbára pẹ̀lú ìgẹ̀ yìí èmi ọ̀dọ̀ àti máa lọ ṣe exercise èmi náà fi mọ́ ọmọ ní summer so máa lọ bẹ̀rẹ̀ sí ọmọ tí mo dẹ̀ fi mú inú ilé mi náà ló wà ìyàwó mi náà ni ọmọ tí mo fi mú nígbà tèmi àti ìyàwó mi bá wá lọ sí north tóun wọ leggings tèmi náà wọ jeans ṣé wá jẹ́ kí ariwo ọ̀bẹ yẹn àwọn wà backwards ilẹ̀ Yorùbá àwa wà accommodative a lè gbé papọ̀ pẹ̀lú north tíyàwó mi bá náà kọ́ fi wọ skimpy bra tèmi náà dẹ̀ sọ pé short nika mo fẹ́ wọ̀ ǹjẹ́ a lè rìn ní north ká rìn ká jáde ká wọlé padà kóun kọ́ wọ skimpy kó dẹ̀ ra wọ skẹ́ẹ̀tì kékeré ní problem pẹ̀lú àwọn Haúsá but ideology tí wọn kò bá tilẹ̀ Yorùbá mu rárá Ìgbò gan fẹ́ gbalẹ̀ but àwọn náà fẹ́ lọ kí ló dé ta wá ń takú tá a fẹ́ jẹ́ kó lọ ìyẹn ni kò tí ì yé mi so gbogbo ẹ̀ náà la máa ṣàlàyé lálẹ́ ìyẹn náà mo ṣe ní ká tètè bẹ̀rẹ̀ so that kó máa ẹ̀wọ̀n pé production ó máa ń àti set up production ìyẹn la ṣe fẹ́ raise £50,000 so that production wa lè enhance ó yẹ yín èmi náà lè ra àwọn kámẹ́rà tó dáa tẹ́ máa rí mi but it needs a lot of money bó bá ìyàwó mi rán ní báwọn ràn kankan bọ̀ lọ́jà nígbà mo lọ sọ́jà ìyàwó mi máa rán mi iṣẹ́ abroad la wà Nàìjíríà lè máa rán ọmọ ọ̀dọ̀ lẹ́ máa rán kíní gbogbo jágbá abroad wàá máa kẹlẹ̀ bá láǹsẹ̀ ni mo sọ Dustin tí mo kọ́ra wọlé sí yẹn mo gbàbẹ̀ oyè yín èmi náà lọ bá ìyàwó mi mú kankan níbẹ̀ if not òun ló tún ṣé ìgbà tèmi bá wọlé tèmi ti ṣe fàájì lọ tí mo ìgbà yẹn ìyàwó mi àtúnsáré máa lọ nínú òtútù so yẹn mo ṣe bá yà sí Dustin bá fọwọ́ kàn kankan wọlé ẹ̀yìn tí mo wá rà yẹn ò ní láti mọ̀ yẹn inú ilé mi nìyẹn wà so níbo la bọ́rọ̀ dé mo kí bàbá Bámidélé Mohammed Adéyanjú ó fẹ́ dàbí Adéyanjú ọ̀rẹ́ mi l'Àbújá òun náà wá ti di ó náà kó ti marry gan sef my brother àwọn ọmọ Kogi State ó bá Yàyà Bello fa wàhálà ju kí ló dálẹ̀ lọ ẹ̀mí ẹ̀ yí bí ti ṣòwò rẹ̀ náà ni mo kí gbogbo yín tẹ́ ṣe ń wọlé lẹ́yẹ kọ̀ọ̀kan
pín ètò yìí o. Mr. Saheed Balogun ní good evening my brother, Yorùbá nation no going back. Imbola tó tá ti go back but àti fail nìyẹn. Mo wá kí Simple Rahim ẹni tí bá wá kọ́ tí mo dárúkọ Shaggy mo kí yín, mo kí Kent 05 sí lórí TikTok mọ́, wọ́n ti gbá mi dànù, èmi náà ti yọra mi kúrò ńbẹ̀ wúlò àgbéyàn kankan wọlé ẹ má bínú. So sí lórí TikTok in case tẹ́ bá ń wá mi lórí TikTok sí lórí TikTok for now. Mo kí àwọn tó wà lórí Mix Ella, mo kí àwọn tó wà lórí Twitter. We will start the program in just about a few minutes. So mo ti kí gbogbo yín and along the line mama pick up. Mo ṣe ń mísì fóònù mi kan àwọn ọmọ Oòduà bá fi fóònù ẹ bá ń wá fóònù yẹn, mo ní láti lọ mú fóònù yẹn because mo need the phone yẹn so ká lè ní full platform, if not I'm our short change. Níbo ni ká ti kọ́kọ́ bẹ̀rẹ̀ program ti alẹ́ yìí? Níbo lẹ fẹ́ pé ní ká ti bẹ̀rẹ̀? Gbogbo àti mọjọ́ ta ló mọjọ́ tó máa ṣe òkú màmá dáadáa màmá lóríire, ta ló tí mọjọ́? Ẹlòmíì ò mọjọ́ o. Ìjọ́ ọlọ́nà máa sìnkú, ìjọ́ ọlọ́nà máa ṣe wakekeeping. Ta ló ti ràǹkárá, ta ló ti ràǹkárá? A máa pawó lórí àǹkárá, ṣẹ́ni tó ń tà àǹkárá ò gbọ́dọ̀ make owó, a gbọ́dọ̀ polówó àǹkárá fún ẹni tó ń ná àǹkárá. Kò wọ́n púpọ̀. Mo kí gbogbo àwọn mídíà tó máa ṣiṣẹ́ lọ́dọ̀ tiwa o, àwa ti ń prepare personally lọ́dọ̀ tí Koikimedia àtọbìnrin àtọkùnrin wa kò sórun àti bẹ̀rẹ̀ iṣẹ́ 2 hours meeting àṣẹparí ẹ̀ láìpẹ́ yìí ni àwa ń ṣiṣẹ́ lọ independent media ni CNN join nìyẹn pẹ̀lú àwọn media tó kù but CNN but I need the 3 million. I'm not joking. Mo máa ra àwọn kankan a máa so kó tètè ẹ̀kọ́ tó bá yípa ti rówó lórí GoFundMe nísìn a lè pull owó yẹn díẹ̀ wọ́n ẹ̀ bá wá dáwó síbẹ̀ backup team ẹ bá wá fi account yẹn síta ẹ bá tètè jù síta ẹ̀wọ̀n wá pé mo níbi owó díẹ̀ nínú GoFundMe máa pull ẹ̀ máa fi ra gbogbo tí mo fi rà GoFundMe tó wà níbẹ̀ kò tó £500 kò ṣeé pull kò tó nǹkankan so a máa láti gbọ́ owó yẹn lọ́tọ̀ so mo máa ṣe program yẹn a máa raise 3 million. Ẹni tó bá ní olóyè làwọn fẹ́ fún lówó àyẹn separate ẹ lè send ẹ̀ sí wọn gan ẹ bẹ́ẹ̀ pẹ́ fẹ́ mi náà kí n bá wọn send ẹ̀ kò má tà ìtẹ́ bá fẹ́ níbẹ̀ ẹ kàn sí mi ìnáwó ni olóyè fẹ́ náwó ni so àwa dẹ̀ gbọ́dọ̀ bá gbé responsibility yẹn torí pé àwa wà lára àwọn tí a kó pressure bá ìyá yìí tó jẹ́jẹ́ ní ìyá yìí bímọ tọmọ ẹ̀ dẹ̀ sọ pé òun ò gbà olóyè dẹ́nu òun ò gbà náà ni kò gbà náà nìyẹn so ẹ kí n kọ́kọ́ lọ play audio bàbá Akíntóyè bàbá dáadáa bàbá olóríire Ọlọ́run jẹ́ kí wọ́n tètè ṣó wà nínú bíbà ṣá wọ́n bọ́ ọjà ìwò ṣóun lélẹ̀ ok òun lélẹ̀ many people ẹ kí mi kọ́kọ́ ṣe explain ṣe rí lórí ọ̀rọ̀ flag àìtí ìgbà country okay we are taking things to extreme sometimes. We take things to extreme. Àìtí ìgbà country. A ṣì ń polongo country ni. Kódà ó lè má jẹ́ white and black la máa lò. Ó lè má jẹ́ white and blue la máa lò. Kódà ó lè má jẹ́ color yìí. Ó lè má jẹ́ gbogbo tó wà lẹ́yìn yẹn la máa lò. So why this? We understand. Christian ò like orí olókun. Muslim ò like ẹ̀ kódà àwọn babaláwo gan ò like ẹ̀ ẹ̀sìn tẹ́yìn gbé dání Yorùbá nation ẹ fẹ́ fi ṣe ẹ̀sìn kí ní ṣe pẹ̀lẹ́ ẹ̀sìn ojoojúmọ́ là ń sọ lórí platform wa what has it got to do with religion? Ṣé mo lè sọ pé mo ò like ìlú ìmọ́nísì torí pé prime minister wa Rishi Sunak Hindu ni kí wọ́n á kó lọ sí Amẹ́ríkà tó ti ń fìbọn fọ́yàn lórí lójoojúmọ́ kọ́lọ́n kó ṣàánú àwọn tó wà ń bẹ̀ àbí kí n kó lọ sí ọ̀dọ̀ àwọn Abdullahi lẹ́nujọ́ mẹ́ta I haven't seen him for some time. I hope he's doing very well. Mo ò rí lẹ́nujọ́ mẹ́ta ní láti máa charge fóònù yìí gan sef gbogbo fóònù ló ti lọ́lẹ̀ rẹpẹtẹ náà kò ṣàánú àbọ̀rọ̀ mọ̀ yé nísìn. So what is this hype about flag kan ilé kan ẹ lọ́wọ́ intimo pin lórí YouTube mi ó ti wà ń bẹ̀ láti bí ọdún méjì nísìn interview tí mo ṣe fún bàbá Akíntóyè lórí ọ̀rọ̀ flag náà ni bàbá àwọn kan ní flag yẹn red yẹn ni ẹ rántí wọ́n ní red kan la máa lò
all these things kódà tó bá jẹ́ pé ìyẹn ló fẹ́ máa fún yín ní concern ẹ kúkú máa lo flag ká kúkú kọ̀ máa pariwo Yorùbá nation nìkan but irú àwa is just there it's just nothing so why the hype why the concern problem tó ń bẹ nínú Yorùbá nation gan àìtí yanjú èèyàn kan sì send message Mr. Koiki láti ìlànà Òṣogbo kinní kan ẹ jẹ́ ká kó gbogbo ara wa papọ̀ ká ṣe this there's so many problems that we look into tó wá jẹ́ pé lórí flag ṣé wọ́n sọ pé official flag lélẹ́yìn ni it's not an official flag the same thing pẹ̀lú rúbà mo ti sọ rúbà is just a temporarily measure kò ń ṣe central bank ilẹ̀ Yorùbá why are we all kind of every little thing into making any big issue la máa ń gbé sórí àìtí ní country mo kí Stone Cold Peter ẹ ṣé gan ni we don't have a country yet we are still polongo country ni hey, we don't have a country polongo mo ti mix gbogbo ẹ̀ papọ̀ òyìnbó ńláńláńlá mo kẹ́yìn tẹ́wà lórí mo tẹ́ kẹ́yìn tẹ́wà níbí báyìí lórí backup channel ẹ jẹ́ n sáré wo àwọn olówó à ń bẹ̀ mo mọ̀ pé mo sì mi wà ń bẹ̀ pẹ̀lú àwọn mélòó kan Clement Biafra ni ó gbọ́ Yorùbá dáadáa ó dẹ̀ ń sanwó Koikimedia tó mo gbọ́dọ̀ máa kí ní gbogbo ìgbà mo rí Kúnlé Bakers bí a ti báṣẹ́ lọ òun dẹ̀ kò dẹ̀ rówó fún mi àrówó gbà lọ́wọ́ ẹ̀ super chat wa kò ṣiṣẹ́ láti April èyí tó tún ṣiṣẹ́ ẹ̀ fowó síbẹ̀ kí ló ṣẹlẹ̀ báyìí so ẹ̀ dáwó ẹ̀ share ẹ̀ like ẹ̀ love I don't understand àwọn ọ̀dẹ̀ ní nǹkan mi ta tún lè máa ṣe mo kí Clement kí ọba Ọláwálé Mr. Awaris ẹ̀gbọ́n mi Tony Ages mo kí bàbá wa Kínládé Manuel Mr. Adeniyi Akim ọ̀ràn pa àwọn tí mo rí níbẹ̀ nìyẹn Mr. Ọládélé mo kí so kí ni mo sọ lọ so why the hype why are we so worried we worry too much ẹ̀gbọ́n mi triple down and those are the people that are just looking for excuses wọ́n náà ń pa Christian a fẹ́ kúrò nínú Nàìjíríà tó rán pa Christian ni wọ́n ń complain nípa orí olókun ṣe rí pé ọ̀rọ̀ yẹn kò hard up but again a gbọ́dọ̀ wá throw gbogbo ẹ̀ náà bí ọmọ kékeré ta ní à ń bínú sí ká wá da gbogbo ẹ̀ sínú gọ́tà náà so tẹ́ bá lọ bá bàbá Akíntóyè tẹ́ ń pressurize wọn pé ẹ̀ like orí olókun orí màálù lẹ fẹ́ níbẹ̀ ọlọ́run tẹ̀ ń jẹ́ agbórí màálù síbẹ̀ anyway I think bí bàbá ṣe sọ a máa gbọ́dọ̀ yẹn it's okay kódà mo sẹ́ndẹ̀ sí àfáà kan wọ́n reply lórí ẹ̀ náà yes I mean we are meant to be concerned but I think the constitution ti wá gan sef look we don't have a country yet called Yoruba Nation mo kí Ọlánìpẹ̀kun ní country tó ń pè ní Yoruba Nation nísìn mo fi máa charge fóònù ibi ṣe jókòó mo waste the time too much so àbọ̀rọ̀ mo yé nísìn tí ní country tó ń pè ní Yoruba Nation bíyàn kankan bá sọ fún yín pé country kan wà wọ́n fi ń pè ní Yoruba Nation ẹ tuntun àdánù kò sí kankan tó jẹ́ bí irọ́ ni ẹni Koiki ló sọ bẹ́ẹ̀ tí ní country a ṣe ń polongo country ni yes ó máa bọ́ sí bí ọ̀kan bá ní kò ní bọ́ sí mo lè fògùn ẹ̀gbá rí wàláì pé èèyàn kan wá jáde babaláwo kan jáde àfáà kan jáde ó ní kò ní bọ́ sí tálẹ̀ yín lágbára Elédùmarè ó máa bọ́ sí why tí gba country yẹn so many things ò lè work nígbà tẹ́ ẹ̀ tí ní country gbogbo owó tá à ń wá nísìn ìjọ tá bá ti gba Yorùbá Nation gọ́ọ̀mẹ̀ntì wa máa ní access sí resources orí ilẹ̀ yẹn ìyẹn àti human capacity kí ló ń pè ní human capacity èmi àtẹ̀yìn mo kíyà mi Bísọ́lá Ọládélé ẹ káàbọ̀ mà lájọ máa ṣe kí ni lájọ máa wá máa ṣiṣẹ́ láti build economy ilẹ̀ Yorùbá ní wá nídìí ẹ dáwó síbí ẹ bá wa dáwó sọ̀hún no èmi náà lọ wá ṣọ́ọ̀ṣì ibi tí mo ti fi máa rí owó tèmi láti fi ṣe operation Koikimedia so gbogbo eléyìí tá a ṣe ń ṣe nísìn tí gbogbo à ń gbìyànjú but for people to be coming out and be saying
Mr. Koiki ẹ gbọ́dọ̀ get it right lè get it right kò possible tí ní country now okay ṣé country ti wà ní Nigerian police ṣì ń operate ṣé country ti wà ní Nigerian government ṣì ń operate ṣé country ti wà ní embassy ti wà mọ̀ tó ń pè ní country ni setting up a country is not pé if we have the country yet tó bá ipa ti ní ìlú nísìn ṣẹ́rí gbogbo ẹ̀yìn ṣẹ́rí bí ẹ̀yìn kan ṣì tún fi mind ní pẹ̀lú ìyá olóṣì tó ní kú síbi táṣù ẹ̀ wá ẹ má bínú fún èdè tí mò ń pè yẹn olórí burúkú wo màá yẹn bìkọ́ olórí burúkú ni bìkọ́ ó máa ṣe olórí burúkú ni kò wá dágbó kò wá ti gba country so ìyẹn wá ń jẹ́ káwọn kan ẹ̀mí yín wá ń rò pé ti gba country tí gba country fact ni mo sọ fún yín o ètè mi gan ti dry gbogbo ẹ̀ ló ń ṣe mí lálẹ́ ọlọ́run kò ṣàánú ti gba country o so if anybody is out there thinking àti gba Yorùbá nation country you don't have a country yet we are in the process mo kí ẹ̀gbọ́n mi dizzy man 123 àwọn kan wà ẹ̀yin ò mọ̀ wọ́n communication wọn pẹ̀lú UK government every time ló ń send ẹ̀ sí mi wọ́n wà lórí platform bí ṣe ń bá yín sọ̀rọ̀ báyìí but I don't want to mention names mọ̀ tó ń pè ní country ni wo Rishi Sunak kò ìyẹn mo ṣe máa sọ fún yẹn tẹ máa ń béèrè ẹ̀ṣọ́ olóyè ń bọ̀ ní Nàìjíríà take time gan ṣé mọ̀ pé wọ́n announce fún mi ní UK until ìgbà tí Rishi Sunak dé Ukraine kí lẹ rò pé wọ́n ṣe announce for security reasons so when people are asking ṣolóyè ń bọ̀ Nàìjíríà tó bá tẹ̀ ń bọ̀ Nàìjíríà ṣé ẹnu tèmi lé ẹ̀kọ́ ti gbọ́ pé olóyè ń bọ̀ Nàìjíríà à ń bọ̀sibọ́sí kò wá sí Nàìjíríà èèyàn kan send message ṣolóyè ti wà Nàìjíríà no kò sí Nàìjíríà ojú ẹlẹ́gba ló wà tó bá dójú ẹlẹ́gba báyìí bọ́ lóyè níbẹ̀ tó ń ṣe fàájì lọ́wọ́lọ́wọ́ olóyè is no longer the kind of olóyè 10 years ago we must protect him and we must be there for him because kò ń ṣòun nìkan mọ́ nísìn tá bá ti mọ́ lórí ogun gbogbo a máa sá lọ ni tá bá ti mọ́ lóyè every one of us will run away kí la tó fẹ́ máa sọ okay a máa pariwo wàá dúpẹ́ fọ́lọ́run pé kò rí bẹ́ẹ̀ so we don't have a country yet so all these little things tá máa ń put up láàrin méjì movement yìí and it's been going on for like 3 years gbà tí mo lọ́lé okay mo ti pack gbogbo àwọn aṣọ èmi náà láwọn aṣọ tó jẹ́ onírẹ́dì yẹn mo ti pack gbogbo ẹ̀ ìkọ̀ ìyàwó mi jọ kọ́kọ́ ṣe cupboard mi ẹ má bínú ó ní bàbá lé mi ẹ̀yin náà láti ṣe clearance díẹ̀díẹ̀ mo ṣáà kọ́ àwọn tí mo ìgbà tí mo dẹ̀ ti láwọn tó ọmọlúwàbí apparel àwọn lọ́sẹ̀ndì fìlà sí mi easy ló send ilé láti Amẹ́ríkà DHL ló fi gbé mo dúpẹ́ fún ẹ̀gbọ́n mi dáadáa kò síjọ́ kan tí bá parí program tó bá délé ní 9:30 òun ṣẹ̀ máa bẹ̀rẹ̀ fàájì ó máa tan TV ẹ̀ èmi ló ń wò kò sí tó kàn pẹ̀lú tó ń lọ l'Amẹ́ríkà ọlọ́run bá wà pẹ̀lú ẹ̀ so mo bẹ̀ gbogbo wa ẹ̀yin tẹ́ ń tẹ̀lé wa ẹ̀yin tẹ́ ń gbọ́ wa forget about the flag now tó bá yẹ pé flag yẹn ó ń fẹ́yìn ní concern design tẹ́yìn bá fẹ́ kẹ́ máa lò èmi ò kúkú ní jáde nísìn kí n condemn anyone but èmi ò ní stop láti máa lè léyò fact lẹ gbọ́ lẹ́nu mi fact lẹ ti gbọ́ lẹ́nu mi èmi o ọmọ Ọláyọmí Koiki of Koikimedia eléyìí tó wà lẹ́yìn mi ṣe rí orí olókun tẹ́ ń wò yìí ó wà lọ́wọ́ ọlọ́pàá UK ẹ mọ̀ pé mo ti ṣe program yẹn mo fẹ́ kí system mi ṣiṣẹ́ because mo fẹ́ present ẹ̀ kẹ́ lè rí fact mo fẹ́ máa show yín ní lẹ́tà báyìí mo fẹ́ kó máa rí kí gbogbo everybody máa rí lórí laptop mi kẹyìn Dell yẹn wọ́n ti wá gbé lọ engineer ó wà lọ́wọ́ yín kódà mo ní láti pè ní ọ̀la because ó ti kọ́kọ́ demand owó kékeré kan nísìn mo ní láti send owó yẹn sí ó ní láti wá gbọ́ owó yẹn lọ́la rádà ẹ ṣàrán ti Dell ilé ẹ̀wọ̀n mi ó ti pack up completely nísìn kò tẹ̀ wá ṣiṣẹ́ mọ́ rárá báyìí kọ́lọ́n kó ṣàánú mi ìyẹn mo ṣe program yẹn how can we have something that is older than Nigeria ìyẹn ló wá ń bí wa nú sculpture lásán ni kìíní sculpture so ẹ jẹ́ ká gbọ́n kan tí bàbá wa alànà sọ lórí ẹ̀ káwa máa tún máa tẹ̀síwájú mo fẹ́ kan tí brother mi Káyọ̀dé Mọ̀lá ó kọ átíkù kan jáde lénìí mo fẹ́ kà síta káwa fi kọ́gbọ́n lórí ẹ̀ the world
is busy. The world is very, very busy. Waris Jinodo Egbomini, the Naira note has the cow head, Oni Ori Malu, with Arabic letter. The photo head of Amadu Bello, Abat Macaulay, Tafa Balewa, Muritala Mohammed head. That Yoruba, Christian and Muslim and Isheshe are using for currency. Ṣé ráwọn yẹn wọ́n ní rí gbogbo tẹ́yìn sọ yẹn. Wọ́n ní náírà tẹ́ ń lò, ó ní orí màálù níbẹ̀, ó ní Arabic sign, ìyẹn ọ̀kan yín, ẹ̀ ń ná lójoojúmọ́, ó wà lọ́wọ́ yín, ẹ̀ ń fi sínú bra, ẹ̀ ń fi sínú pan, ẹ̀ ń fi sínú ṣòkòtò, ẹlòmíì ò rí wọ́lẹ̀tì fi sí, ẹlòmíì ò tẹ̀ ní owó yẹn bá ṣe ń sọ̀rọ̀ báyìí. But èyí tó wà concern ní sí ni orí olókun yìí. So that's all I'm gonna say. Ẹja gbọ́n kan tí bàbá kí tó yẹ sọ lórí ẹ̀. Ó máa play díẹ̀ nísìn. Ó dáhùn pé òmìnira lọ bá sọ̀rọ̀ lọ send the voice yẹn sí. Kí ló tó wá tó lò báyìí. Okay. Tó gbé ẹ dìde bí ọmọdé láti lọ máa jà fún Oòduà. Á gbé ẹ dìde wàá dàgbà nílẹ̀ Yorùbá o. Wàá dẹ̀ jẹ èèyàn gidi láàrin wa. Àtiwọ́ àtàwọn ọmọ ẹ láéláé. Oòduà á gbé ẹ o. Sure. Ọ̀rọ̀ flag wa kò tíì sí we are a democratic society. Bó ṣe sọ yẹn gan lórí, kálukú mú suggestion tí wọ́n wá. Àwa tá a jẹ́ leader yín, èmi àti Sunday Ìgbòho àti àwọn yòókù. Lè sọ pé ẹgbẹ́nu yín sọ̀hún. Rárá o. Ìbẹ̀rẹ̀ láwa yìí o. From àárọ̀ lọ́jọ́ o. Tó bá ti di pé àwa tá à ń ṣe leader à ń sọ pé ẹ̀yin tí ẹ ń sọgẹ́ ẹ má sọ̀rọ̀ ní irú yẹn bí a fẹ́ lay foundation fún dictatorship ní state wa ní country wa nìyẹn. Country wa ń bọ̀. There is no doubt about that. Nítorí náà àwọn kan gbé flag wá pé ẹ jẹ́ ká fi ṣe star ká wò. Bóyá yẹn bring a controversy ọ̀rọ̀ orí olókun to an end. Àwọn mìíràn sọ pé rárá star ò dáa, ẹ jẹ́ ká fi ṣe adé, orí adé àbí ìrùkẹ̀rẹ̀ àbí àkún. Nǹkan gbogbo wọ̀nyẹn ló máa jáde lẹ́sẹẹsẹ, suggestion ni gbogbo ẹ̀. Kò sí country tó jẹ́ pé àwọn kan ló kàn máa jókòó tán máa dictate pé báyìí là ń lọ no. A máa set up committee, a dẹ̀ ti ń set up committee tó máa jókòó tó máa decide kíní one national anthem wa, two flag wa, three coat of arms wa. Gbogbo nǹkan wọ̀nyẹn la need láti decide carefully bó ṣe jẹ́ nìyẹn. Suggestion ni gbogbo ìwọ̀nyí tó ṣì ń wá ẹ jẹ́ kí a ní suggestion máa gbé suggestion ẹ̀ jáde. Ẹ má máa jẹ́ ká sọ pé eléyìí tán ti gbé jáde yẹn nìkan tán ti ìyẹn ò dípò nǹkan kan o. Pé èèyàn kan suggest pé ká lo star kò dípò, kò sọ pé òun ti wá ṣe that is the end, ó ti dípò kò dípò nothing. Suggestion náà ni. Àwọn tí ó ń ṣe ẹ sọ orí adé ká fi adé ọba wa ká fi sí dáadáa ni wọ́n sọ. Àwọn tí wọ́n sọ pé ká fi ìrùkẹ̀rẹ̀ sí dáadáa náà ni wọ́n sọ. Àwọn tó sọ pé ká fi àkún ọ̀gbàlàjà àkún ká fi sí dáadáa náà ni wọ́n sọ. Tó bá yá àmọ́ máa rí mọ́ àmọ́ bó ṣe jẹ́ nìyẹn àti ìdébi tá a ti máa jókòó yan flag wa o. Àwọn èèyàn kan ló máa bá yàn kó tó di pé a declare country wa. Ìgbà tán bá dẹ̀ yàn tán àwọn àgbè jáde gbogbo wa àdẹ̀yọ̀mọ́ àgbà àyọ̀mọ́. Finally mo rò pé kò ní dáa kí n má sọ̀rọ̀ nípa orí olókun. Torí àwọn nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ ń sọ nípa orí olókun kò kí ń ṣòótọ́ o. Wọ́n ní orí òrìṣà ni. Nígbà kan wà láyé àtijọ́ in the 10th century, 11th century, 12th century. Tó jẹ́ pé àwọn bàbá wa kan tán ń ṣe alágbẹ̀dẹ bàbà, alágbẹ̀dẹ òjé,
alágbẹ̀dẹ oríṣiríṣi tán bẹ̀ sí wá fi dá ọ̀nà oríṣiríṣi. Ara wọn ló bẹ̀rẹ̀ ní Ifẹ̀ and later in Ọ̀wọ̀, later ní Ìjẹ̀bú Òde náà láti wá máa create beautiful structures pẹ̀lú bronze àti brass. Ibẹ̀ ni ní orí tá à ń pè ní orí olókun yìí. Àwọn orí olókun kọ́ làwọn ń bìlò náà fi ọ̀nà wọn ṣe orí olókun kọ́ orí èèyàn orí Ọ̀ọ̀ni wọ́n á yà ó kì í ṣe Ọ̀ọ̀ni kan pàtàkì kan kì í ṣe one particular one wọ́n á yà wọ́n á gbé adé Ọ̀ọ̀ni lé lórí. Nǹkan tí ẹ̀ ń wò lórí olókun táwọn kan wá sọ pé òrìṣà ni kì í ṣe òrìṣà rárá o. Bẹ́ẹ̀ adé Ọ̀ọ̀ni ṣe rí níbẹ̀rẹ̀ ayé nìyẹn. Nígbà tí nǹkan tí wọ́n gbé jáde nìyẹn. Kí ló dé tá a fi wá ń pè lórí olókun lónìí? Ẹnu ìgbà tiwa ló bẹ̀ sí jẹ́ orí olókun. Kò kí ń jẹ́ orí olókun látọ̀dọ̀ àwọn tó ṣe wà o. Ní 1910, ọkùnrin kan German, Frobenius, anthropologist ni, ó visit Yorùbá land, ó visit ilẹ̀ wa, ó lọ sí Ifẹ̀. Ó wá rí àwọn ṣé ẹ̀yin ará ìlú yìí náà lẹ ṣe gbogbo artwork tó dáa tó léyìí eléyìí bẹ́tà ju ọ̀pọ̀lọpọ̀ nǹkan táwọn èèyàn wa ń ṣe ní Europe tá à ń yọ̀ mọ́. So ó wá ní àwọn tó wà lọ́dọ̀ wọn á sọ pé ibì kan wà tó pọ̀ sí ibi tó dẹ̀ wà tó pọ̀ sí wọ́n wá mú lọ bẹ̀. Ọjà ayé àtijọ́ ni wọ́n ń pè bẹ̀ olókun, ọjà olókun. That is all. It's an ancient marketplace. Inú ọjà yẹn làwọn alágbẹ̀dẹ wọ̀nyẹn ti jókòó tán rọ àwọn nǹkan tí à ń sọ wọ̀nyí torí olókun wà lára ẹ̀, stool wà lára ẹ̀, chair wà lára ẹ̀, nǹkan kan. Kì í ṣe pé wọ́n ń create orí òrìṣà kankan o. Orí ènìyàn tó jẹ́ aládé bí àwọn ọba Ifẹ̀ ṣe ń dress láyé àtijọ́ bí Ọọ̀ni Ifẹ̀ ṣe ń dress bó ṣe ń wọ adé láyé àtijọ́ òun lélẹ́yìí tán gbé síbẹ̀ yẹn. Frobenius wọ́n wá mú lọ síbi ọjà olókun yẹn. Ó wá débẹ̀ wọ́n wá sọ fún pé ibí gan àdúgbò nínú ọjà yìí làwọn alágbẹ̀dẹ arọ òjé, arọ idẹ, arọ bàbà, arọ bí iná fi ṣàtìpó. Nígbà tí wọ́n dẹ̀ máa scratch ilẹ̀ díẹ̀ ńbẹ̀ ọjà yẹn ti wó ti parẹ́ ní 19th century nígbà ogun. Nígbà tó dẹ̀ wá halẹ̀ díẹ̀ ńbẹ̀ wọ́n wá rí ọ̀pọ̀lọpọ̀ náà àwọn orí wọ̀nyẹn àti nǹkan mìíràn gbogbo àti bra àti stool àti chair àtorí àti gbọ̀. Eléyìí tó wù ú dùn bẹ́ẹ̀ ó wá gbé dání. Ó mú díẹ̀ lọ kì í ṣe ẹyọkan ló mú lọ ó mú púpọ̀ lọ. Òun ló wá délé ìlú ẹ̀ lọ́hùn tó wá ń pè ní orí olókun. Orí tí òun gbé jáde ní ọjà olókun kì í ṣe orí olókun kì í ṣe orí òrìṣà olókun o. Orí tí the head that I found in orí olókun that I dug out from the ground in orí olókun. Ìdí tí àwa ọlọ́mọ̀wé, àwa historians, àwa archaeologists àti wá ń pè lórí olókun nìyẹn. Orí olókun tá a bá fẹ́ ká má pè lórí olókun mọ́ ká pè ní nǹkan tó bá wù wá. Orí olókun yẹn is a new name completely. Kò kí ń jórí olókun wá láti bẹ̀rẹ̀ ayé ńgbà tí wọ́n ṣe. Orí ṣáá ni tí àwọn artist wa create táwọn artist wa fọwọ́ wọn rọ. Nítorí náà kò sí nǹkan tá à ń jà sí. Tá a bá fẹ́ tó bá jẹ́ because it's one of the greatest achievements of the Yoruba people that nígbà tí wọ́n yẹn àwọn bàbá wa kan wà tán lè create nǹkan tó dáa tó léyìí.
àwọn kan ti compare wọ́n ti fi wé àwọn European artists sample a period of the Renaissance some sọ pé that's the greatest period of art in the world. Ó wá ń yà wọ́n lẹ́nu báyìí wípé so wọ́n rí àwọn aláwọ̀ dúdú tó create artwork tó dáa tẹ́lẹ̀ yìí nígbà wọ̀nyẹn láyé àtijọ́ wọ̀nyẹn tá àwa ṣe ń pariwo pé àwa ni the best in the world. Àwọn Yorùbá òkè àwọn Yorùbá ni the best in the world o. So it's a wonderful ìní tó ṣe pàtàkì fún àwa Yorùbá ní kíní tá a wá ń pè lórí Olókun. Àwọn tó ṣe òpè lórí Olókun 1910 náà làwa bẹ̀ sí pé lórí Olókun torí pé Frobenius ní orí tó ń rí gbé nílẹ̀ ní ọjà Olókun ní Ifẹ̀. That's all. Bó ṣe jẹ́ nìyẹn o. Ẹ ṣé o. Ó dàbọ̀. But àwọn tó ń ṣe ń suggest pé ká adé ni ká gbé sí ìrùkẹ̀rẹ̀ ni ká gbé sí star ni ká gbé sí ni wọ́n ní àwọn rò pé star àwa ni star Africa àwa ni star àwa ni ìmọ́lẹ̀ Africa pé ká gbé sí ẹ̀sùn gbogbo wọ̀nyẹn ó dáa torí pé ẹ fẹ́ràn ìran yín lẹ ṣe ń ṣe gbogbo wọ̀nyẹn a lè bá nìkẹ́ni jà. Eléyìí kì í ṣọ̀rọ̀ religion kì í ṣọ̀rọ̀ pé Christianity Muslim Islam kankan ọ̀rọ̀ rẹ̀ no even ìṣẹ̀ṣe no. What kind of artistic thing belonging to the Yoruba people la máa gbé sí flag wa tó máa yẹ wá that's all. Tó bá yá ní máa pè lórí Olókun mọ́ àwọn orúkọ mìíràn fún because kì í ṣorí Olókun làwọn tó create ẹ fi create wọn create orí òrìṣà wọn create orí ọmọ ènìyàn ọba wọ́n fi imitate ọba Ifẹ̀ ní ìṣe pé wọ́n create orí òrìṣà kankan. Àwọn tó create in the 12th century 11th century 10th century ó pọ̀ káàkiri ayé táwọn òyìnbó ti kó lọ gbogbo ẹ̀ lágbára Ọlọ́run la máa kó padà wá. Ẹ ṣé o. Ó ṣé ọmọ mi ò mẹ́yọ̀ ó dàbọ̀. Òun láti gbọ́ tí bàbá ti bá wa ṣe explanation ẹ̀. Mo fẹ́ ká wà tó hype up pẹ̀lú ọ̀rọ̀ in tó wà lẹ́yìn mi. In tó wà níwájú wa ojú yẹn lọ and I hope we will understand that. Ẹ máa fún mi ní few seconds ẹ̀yin tẹ́ wà lórí Koiki Odùduwà. Mo ní láti lọ mú article tí mo fi sọ̀rọ̀ ó wà lórí WhatsApp ti Káyọ̀dé Mọ́lá. So while I'm doing that mo ní láti drop sound yẹn there because 10 ti lù. Torí àwọn tó ti sùn nínú ilé kí n má fi tèmi máa disturb wọn ẹ mọ̀ pé inú ilé mo ti ń operate. Mo máa kiri grandma Comfort Ológunjà ó tójọ́ mẹ́ta ẹ káàbọ̀ sórí ètò wa ẹ kú gbogbo ìgbà ẹ kú ọdún tuntun náà. Mo kí brother mi ìjáyà mo kí gbogbo different platforms Yorùbá Nation Mega Rally Janet Fashaki yadada gbogbo wa náà ni mo kí bẹ́ ṣe ń wọlé mo kí gbogbo ẹ̀yin dáàdì wa ẹ̀yin brothers wa mo kí ẹ̀yin ní Badagry mo kí ní Ṣómólú Bàrígà Ìfẹ́lódùn IT in the country so we might not have all the resources as expected but intani tó wà free òun ni ẹnu tí a fi ń communicate kọ́lọ́ máa fi àárẹ̀ dè wá mọ́lẹ̀ tọ́lọ́ bá ti fàárẹ̀ dè wá mọ́lẹ̀ ẹ̀yin fi tó kù sílẹ̀ àwa ṣe rí ariwo tó fẹ́ yẹn and kò ń ṣariwo lásán constructive ariwo là ń pa. Mo kí ẹ bọ́ra cool house happy new year my brother ṣàlàfíà ló wà báńkì sa Guru Maraji màá try láti rí mo tẹ̀ last year yẹn mo busy there but màá rí tà sí Guru Maraji èèyàn ti gbowó ṣà náà ni ẹni tó bá mọ bàbá yẹn oríṣiríṣi orúkọ náà lọ ti pè bàbá yẹn èmi láǹfààní àti rí bàbá yẹn èèyàn bíi tiwa náà ni ideology tiwọn ó lè má bá tiwa mu tiwọn náà nìyẹn. We should not criticize. Let's leave everybody to do what they are doing. So mo kí Yorùbá Nation Ọ̀yọ́ chapter because ṣe ni wọn náà mo kí wọn níbí báyìí mo kí gbogbo alẹ́ nǹkan sí. So jẹ́ kí n lọ mú article yẹn wá. While I'm doing that ẹ jẹ́ ká tún another video kan ká kọ̀ fi buttress kó tó di pé mo máa mú article yẹn wá. Ilẹ̀ Yorùbá kò ń sọ̀rọ̀ pé Fúlàní pa wá nìkan la ṣe ní a fẹ́ kúrò ní Nàìjíríà o.
many people máa ń rò pé torí tá bá ti ní Fúlàní pa wá Fúlàní pa wá, it is far more than that. So but Fulani is disturbing the Yoruba economy. But ṣé Emefiele olè, ṣé gbogbo owó ló kó fún Dangote nígbà tí gbogbo wọn wá, mo ti lọ sísàlẹ̀ lọ mú kò mo fẹ́ máa ṣe so tá bá wo owó yìí nísìn kò sẹ́ni kankan tó ń complain pé Arabic ló fi kọ́ òun lè ń rí, kò sẹ́ni kankan tó ń complain nípa ẹ̀, right? But all of a sudden nísìn complaint tó wá ni pé orí olókun ìyẹn ni complaint tá à ń rí láti how many days nísìn. So mo bẹ̀ wá, mo rọ̀ wá, let us not let that, you know, Ogunmola ní Biafra is now, Yoruba nation is now, end Nigeria now. Ó máa end. So òun lè lè lọ inscribe mo tẹ̀ mọ́ meaning ẹ̀ 1,000 naira wọ́n wá kọ́ pẹ̀lú Arabic. Kí ló dé tó kọ́ pẹ̀lú Yorùbá? Kí ló dé tó kọ́ pẹ̀lú Igbo? Kí ló dé tó kọ́ pẹ̀lú Hausa? Why Arabic? So gbogbo kìíní mọ̀ tẹ́lẹ̀. Kí ló dé tí wọ́n lo Yorùbá fi kọ́? Nígbà tó kọ 1,000 naira sí lẹ́yìn, kí ló dé tó kọ́ ní Yorùbá? Bọ̀ nítorí pé kì í ṣe Yorùbá country. Nàìjíríà ni wá. Ẹ̀gbọ́n mi the real non. Ṣàlàfíà lẹ́wọ̀ ẹ̀ bá ń kí àwọn ọmọ nílé. So bàbá mi Samson Adékúnlé, wàlátà mo kí ẹ dáadáa lẹ́ẹ̀kan sí olórí ẹbí wa nìyẹn, ẹ bá ń kí pé happy birthday, èní ni birthday, ẹ bá ń kí pé happy birthday olórí ẹbí wa nìyẹn. Gbogbo èèyàn ló lórí ẹbí, ó ń parí ìjà, oríṣiríṣi la máa ń gbé sí lọ́rùn, problem ti ẹ̀ nìyẹn, òun ló náà fi ṣe olórí ẹbí, adẹ̀ ti dá sí lọ́rùn. So very useful brother, so ẹ bá ń kí pé happy birthday. You know, Alhaji Aliu Maibonu àti Dr. Clement Isong, kò sẹ́ni kankan tó complain nígbà tó ṣe owó yìí pé kí ló dé tó lo inscription Arabic. Mr. Boye Cass, and happy new year. Bẹ́ẹ̀ ni títí tí January máa fi tán àti February, happy new year náà la ṣe wà. Ẹ jẹ́ n wo 500 naira. 500 naira náà ní Arabic. A lè máa mọ̀ tẹ́lẹ̀. But why is there Arabic? Mr. J. Taiwo Aziz Mokinyi, Miss Baba mi Warisi ní àgbàdo àbí mo rí comment yẹn dáadáa. Ẹ lè pè náà wọlé, line yẹn wà open. Tabalẹ́ni tó fi dá sórí ètò. Gbogbo iná lẹ ní studio number lọ́wọ́. Sòkè máa ní Koiki òkúkún jẹ́ ká pè sórí program ẹ̀. Wọ́n kọ́ máa sọ̀rọ̀ lọ ṣá, ṣé wọ́n nìkan ló mọ̀rọ̀ sọ ní jẹ́ káwa náà dá sí. Ẹ lè pè wọlé. Ẹ lè pè wọlé. Tó bá wá mọ nọ́mbà yẹn àbí tẹ́ bá mọ̀, +44 74 04405917. Mo ti ń sọ nísìnyí o, a máa raise owó táwa tí mídíà tèmi máa fi lọ sí but next week la máa ṣe yẹn. So 3 million la need, because I gbọ́dọ̀ ṣe 1 or 2 things so that kí gbogbo ẹ̀ lè dán mọ́rán dáadáa náà ni. Kí ló dé tí gbogbo ọ̀ complain nígbà tí wọ́n fi Arabic kọ́ kínní? Bàbá mi Warisi Jinadu ní àgbàdo ẹ̀pà nation on the naira note. Tinubu promise fún Yorùbá pé AK-47 Fulani open grazing operative. Boroko sọ pé please, what is the update of the burial plan? Ìwọ ṣe ń follow mi 22 23rd. Tó bá ti Ràǹkárá Ìbàdàn ló wà, lọ Ràǹkárá o. Soko de máa wá látàkúrẹ́ ni, lápá Àkúrẹ́ ló wà bí. So 22 23rd lágbára Ọlọ́run ní ìlú Ìgbòho. Mr. Adékúnlé Rọ̀súlù mú kí yín. Ìjẹ̀sìn kan mo gbé wá sí bíbáyìí o. Ẹni bá fi jàjẹ̀sìn, problem tí wọ́n nìyẹn. I am here to fight for our quest to self-determination. Tó bá yí ẹ, jókòó wá fàlàyé wá gbọ́. Tabalẹ́ni tó fi pè wọlé, ẹ lè pè wọlé. Ẹ jẹ́ ká kọ́ gbọ́ ilé. Ẹ mọ̀ pé nígbà tí wọ́n ọ̀rọ̀ Fúlàní attack yẹn, ẹ jẹ́ gbọ́ ilé. But ẹ̀yin tẹ́ wà lórí bíbá máa kọ̀ jáde fún few seconds kò ní pẹ́. Ẹ jẹ́ àfihàn sílẹ̀. Mo fi lọ straight sórí tẹ́mọ̀lá. Dóònà pound sterling náà wọ̀ kí ló dé táwọn ṣe kọ́ Arabic sí lára? Kí ló àlùkà mo kí ẹ ká lẹ́jà rè. Alpha pẹ̀lú ọ̀rọ̀ ilé yẹn ṣé ó níyànjú díẹ̀díẹ̀. Kí mo sọ pé àlùkà ní ìdílé wọn ti lè kúrò nílé tó ń gbé.
tàbá rí ẹni tó nílé tó lè wà for temporarily measure kò ṣe pé kó wá máa gbé bẹ́ẹ̀ yàkàtà o official letter to Saguru Maraji àwọn tó ń ṣètò ló máa ṣe yẹn so I'm sure pé wá ti pe Guru Maraji but máa béèrè lọ́wọ́ olóyè lọ́la anyway but I'm sure pé àwọn planner ti wà fún yẹn iṣẹ́ tèmi ní kémi kọ́ polongo ni so mo sọ pé àlùkà so why they put Arab èmi náà mọ̀ èèyàn kan bí mi pé Koiki kí ló dé tó ti fẹ́ Arabic sí èmi náà mọ̀ bí a dẹ̀ ti di Islamic nation ni because kí ni Arabic ní ṣe pẹ̀lú owó Nàìjíríà. Mr. Lawale ní irrelevant excuses for the people talking about Orí Olókun àtẹ̀tí fọ̀rọ̀ Orí Olókun sílẹ̀ kí ló dé tí owó Nàìjíríà ní Arabic ta ló lè ṣàlàyé fún mi tó kọ̀ lè pè wọlé tó kọ̀ lè sáré ṣe explanation yẹn ní wẹ́rẹ́njógí máa ń rẹwà kan lọ́dọ̀ ìyá kan ní phase 2 block 35 no beans kò sẹ́wà tí bá wá fi ṣe òjòrò fún wọn màá wá gbé abọ́ àlájà abọ́ aláyọ̀ tí bá wá débẹ̀ tó bá ti wá ń tẹ̀wà yẹn lọ máa ti gbàgbéra ẹ̀hàn pé àwọn dábọ̀ yẹn Nàìjíríà àwọn ìyá yẹn ti mọ̀ pàlájà ló ní abọ́ yẹn wọ́n dẹ̀ mọ̀ pé kò ń ra omi sínú ẹ̀wà tiẹ̀ èmi àti wá gbàgbéra máa dé ẹ̀wà máa wá ra exact tàlájà náà máa ń rà ẹ̀mọ̀ pé àwọn ìyá yẹn wọ̀ níkùn tó pọ̀ wọ́n lè jẹun púpọ̀ máa wá ra onítẹ́ni mo ṣe àwọn tí èlò là ń rà ń jọ náà lọ màá ti wá gbàgbéra máa ní ẹ bá ń fomi sẹ́wà alájà ò kí ń fomi sẹ́wà máa ń bẹ́ẹ̀ ni alájà ò kí ń fomi sẹ́wà bọ̀ wọ́n ní kẹ́ bá wọn fi ata tó róró àtẹ́pọ̀ no beans kò sẹ́wà ọ̀dà àwọn àpéyàn kan tí ń pè wọlé ẹja gbọ́n tó fi sọ ẹ kọ̀ bá wa ṣe briefly ẹ bá wa ṣe briefly ok ọ̀dà èèyàn méjì ti pè wọlé ẹja àkọ́kọ́ lọ sọ́dọ̀ bàbá wa Tajudeen mo fẹ́ kẹ́ divert kí ló dé tí Arabic ṣe wà nínú owó Nàìjíríà òun ní béèrè takọ́kọ́ nọ́mbà yẹn ó ṣì wà on kí ló dé tí kò jẹ́ kí n pe àwọn tó pè padà Bishop ti pè àti Mr. Ọlárìnwájú ẹ má divert mi tẹ́ bá ti pè o kí ló dé tí Arabic sign wà lówó Nàìjíríà ní tí mo fẹ́ mọ̀ nìyẹn ok kí ló dé tí kò jẹ́ kí n gba call ẹ jẹ́ n refresh gbogbo àwọn fó ìyá àwọn kan dẹ̀ ló fún mi ní fóònù yìí ó heavy gan mo like ẹ̀ but iṣẹ́ tó fẹ́ máa ṣe ní sọ́dọ̀ àpò tó fẹ́ há kò fẹ́ ṣiṣẹ́ dáadáa mọ́ ìyá mi dẹ̀ ti ṣe ok n ti ń pe Bishop padà ṣe ká gbọ́n nǹkan tó fẹ́ sọ kọ́ ẹ̀ bá wa ṣe briefly ni ọ̀rọ̀ pọ̀ tá fẹ́ sọ lálẹ́ ìdí ẹ̀ ẹ̀gbọ́n sókè Bishop ẹ káàbọ̀ sórí ètò. Ẹ kúṣẹ́ sá o. àjọ ń ṣe náà ni ẹ kálẹ́ sá. Ẹ kúṣẹ́ yeah. Now but sometimes the other time only largely a ní ọ̀pọ̀lọpọ̀ Yorùbá that are illiterate. Ọ̀rọ̀ yẹn ó shake some people. In fact, the fact that illiteracy doesn't mean that you didn't go to school. Illiteracy means that you went to school, but the knowledge of the education did not pass through you. You are not impacted. You lack information. That is illiteracy. Okay. Now, how can some people still be talking about? We are talking about Yoruba nation, something that is our identity. Okay. To bring out our identity, to bring out our culture and our hello flag UK now. And we coat of arm UK. Emari Dragon. That's the coat of arms of Great Britain. Okay. Now the dragon is from Wales. Okay. The lion is from England. Okay. And the other animal, horse, is from Scotland. Okay. Or actually the dragon. Okay. Wales lóní dragon. Tẹ́ bá wo fíìmù Marlin. Ẹyẹ bàgẹ̀bàgẹ̀ ńlá yẹn tó yọ̀nà yẹn. It is traditional ancient history in Wales. Tẹ́ bá wo Wales ẹ ti máa rí ẹyẹ yẹn. Òun ni kíní logo wọn ní Wales. Okay. Láyé àtijọ́ wọn. That film Marlin, it acted in Wales.
One so Isheshe one do now. One so culture one do now. This is only something that is Yoruba identity. Tó tún mú tó jẹ́ owó iyebíye tó wà lọ́wọ́ àwọn òyìnbó. Láti sọ pé a fẹ́ gbà padà àwọn òyìnbó mọ̀ wa pé wọ́n fi dá wa mọ̀ nìyẹn. Okay. Then because of illiteracy, some people are saying òrìṣà ni ìmọ̀lẹ̀ ni. Ṣé wọ́n ti lọ bọ òrìṣà rí tó jẹ́ pé orí nǹkan tó bá bẹ̀ nìyẹn tán ni kò máa ti kó sí? People live by superstition. And they say they are Christian. They are ignorant of the word of God themselves. Ṣé ń gbọ́ mi sà? À ń gbọ́ yín. Question tí mo béèrè gan ẹ̀ tí dá mi lóhùn. Jesus, my answer is saying, okay. Jesus himself said, the kingdom of God did not come by superstition. Okay. Ìjọba ọ̀run kò wá pẹ̀lú superstition. What is Yoruba of it? Something. It comes with proof and fact. It's not something you'll be rooming, you'll be assuming or you have no evidence. That image, talk about the Olokun and Baba to explain that. Now, the picture, the cap, go. The image, it is Ori Obalufon. Obalufon is one of the richest kings in Ile-Ife. Richest and influential throughout West Africa. Okay. And people in those days, they did not have pictures. The people were like, the picture of Jesus Christ was crafted like that in Israel. Israel, Turkey. Oto de pe àwọn ìbò wa ya try láti fi present life èèyàn láti represent ẹ̀ ọwọ́ ya picture ẹ̀. That was not the picture from the beginning. That's why táwọn èèyàn ṣe contemplate the original image of Jesus Christ, that Jesus is a black appearance, not Oyibo, which Oyibo did not design. So, àwọn tó ń complain wọ̀nyí, tó ń ṣe kinní wọ̀nyí, we need to educate them and not to be succumbing to them. We need to start educating them. Yoruba is likely illiterate. Forget that they went to school or something, they are professor, have certificate of PhD or something. So what you know that their brain is short circuit. So we educate them. Orion, the kúrò nínú flag yẹn, we'll fight it in the end. I'm a bishop, I'm a Christian, born again, teaching people the true word of God. Orion is our identity. Ó máa wà nínú flag wa. Gbàlúwa lẹ́nu bá ṣe referendum or talk lórí ẹ̀, I will support it. That egg should be there. Well, opinion tí nìyẹn pé ẹ máa support it, but let's not push me. It has to be there. Let's just leave it pé it will go through the people. No, Oh, hey, yeah, okay, all right. I'm speaking for myself. Okay, then that's fine. I will support it. Okay. And gbogbo orí yẹn tó wà ní Europe, pásítà la máa gbà dẹ̀. Wọ́n á dẹ̀ san owó fún wa fún iye ọdún tó ti wà lọ́wọ́ wọn. They are going to pay us. Now, ẹ jẹ́ ká move swiftly. The Arabic sign lórí náírà tọ̀dọ̀ tiwa yẹn, we can still deal with that internal problem tiwa nìyẹn. For a very long time, we've got Arabic on the naira. Nobody has checkmated. Nobody has talked about it. But right now, we are looking back into so many things. Kí ni reason tí Arabic ẹ̀kọ́ fún wa ní explanation tọ̀dọ̀ tí yín Bishop ẹ ṣì máa láǹfààní àti pè padà. Kí ni reason tá a ṣe ní Arabic symbol lórí naira note tó wà lọ́wọ́ mi báyìí 500 naira and 1,000 naira. Eléyìí ń ṣe gimmick ó wà lọ́wọ́ mi báyìí. Mo ń gbọ́ yín sà. Koiki, you are asking me a rhetorical question. Okay. You know that Nigeria is Fulanigeria. Nigeria is not Yoruba nation. Okay. And that's why Igbo people are asking for their own country. Okay. If it's a Yoruba nation, if Nigeria is Yoruba nation, Yoruba will be on that money. It's Fulanigeria. The Nigeria belongs to the Fulani.
Okay. So people, kò sí ìtọ́kọ̀ mi pẹ̀lú Nàìjíríà. Okay. A mọ̀ pé à ń yálù wọn lò ní nísìnyí afẹ́gbà ìlú tiwa náà. Okay. All right. All right. Kẹ́tó lọ Bishop ní last week àwọn èèyàn márùn-ún pa ń ṣeré ni bí a torí pé kò ń ṣe amnesty ló sọ amnesty 3 hours ago mo post picture bàbá kan pẹ̀lú ọmọ mẹ́fà mo ní Fúlàní kó wọn lọ títí dé ní àìtí rí wọn ní Ìlọrin. Many Nigerians do not know that these things are happening. Amnesty share posted ó wà lórí Twitter mo ti retweet even a máa ń pè ní Twitter kò yẹ ká máa pè Twitter X ni but let's leave it like that. This is what I said. Amnesty International is deeply concerned over the failure of Nigerian authority to stem the tide of kidnapping for ransom, which has left millions of Nigerians feeling increasingly unsafe. Ìyẹn kan, wọ́n fi picture bàbá yẹn àtọmọ mẹ́fà, àwọn ọmọ mẹ́fẹ̀ẹ̀fà yẹn obìnrin ni gbogbo wọn. Ọba Elédùmarè nìkan ló lè sọ pé nǹkan báyìí ló ń ṣe pẹ̀lú wọn. Ẹ jẹ́ ká continue. Last week, kò sí nǹkan kan tó ń pè ní gunmen torí pé Igbo man kan ló wá kidnap wọn Yorùbá man kan ló kidnap wọn wọ́n wá ní gunmen who kidnap Alhaji Mansour Alikadiriya and his 6 children in the night of the 2nd of January in 13. That means what you were in the captivities of the Fulani terrorists for 11 good days. Nílùú tó lọ́ba tó níjòyè Tani Jagaban, the president of the Federal Republic of Nigeria, Tani Lágbájá, ọmọ Yorùbá tó jẹ́ military, mò ń bọ̀ Bishop. Wọ́n wá ní láti on the 2nd ni wọ́n ti kidnap family mẹ́fà pẹ̀lú bàbá obìnrin ní gbogbo wọn. Wọ́n ní contacted the family, they are now demanding 60 million naira ransom. The kidnappers later released the father so that he can go and source for the money. Wọ́n kọ́ àwọn ọmọ mẹ́fà obìnrin dání sí dí. Táwọn ọmọ tó ń bá wọn ṣe, àwọn ọmọ tó ì tí gúnyàn. Táwọn ọmọ tó ń bá wọn ṣe, má bínú fún language tí mò ń lò yìí. Bó ṣe lè yé yín nìyẹn. Torí picture àwọn ọmọ yẹn, ìmí inú wọn ò tí ì ní gbáyà. Wọ́n wá ní kí bàbá lọ owó wá. While the family was making effort to raise the sum of 60 million ransom to free the girls, also an appeal was launched on the social media for donation towards the paying the ransom. A máa wọlé báyìí politician yóò kù díẹ̀ níṣẹ́ kò sọgbọ́n ẹ̀ mò ń bọ̀. Today, the kidnappers reportedly killed Nabila, one of the girls in their custody. La ilaha illallah Muhammadu Rasul. Ogun máa wọ Nàìjíríà sẹ́mọ̀sọ̀ ó kù díẹ̀ ni. Pé ẹ̀ ní rógun yẹn rọ́lẹ̀ ń pa. Wọ́n ti pa ọmọ kan nísìn. Mo ṣe ń ka news ni o. Mo tẹ́ wọn kọ́ ti pa yẹn. The number of the Nigerians in custody of gunmen and kidnappers and other armed groups is unknown. Àtẹ mọ statistics ọmọ lórí burúkú Yorùbá kan adé dé a máa ní ká má béèrè Yorùbá nation. Ṣé fẹ́ kí n máa fògùn lákàyè payín ni? Wọ́n kó ọmọ mẹ́fà ní 2nd of January. Èmi náà ọmọbìnrin lọ́wọ́ kọ́ wá mú ọmọbìnrin mi kí Fúlàní kan wá bà díẹ̀ jẹ́ kó tún wá pa sínú igbó ẹ wá ní kò ní sí wàhálà Nàìjíríà. Ọmọ Yorùbá ẹ lọ máa dúró fún ogun máa wọ Nàìjíríà ìgbà tó máa dé là mọ̀. Ẹ̀gbọ́n sókè Bishop. Koiki ó ti sọ̀rọ̀ ó ní sọ̀rọ̀ tán. Wọ́n máa rí ìbínú Ọlọ́run ní ọdún yìí. So that's fact. Wọ́n máa rí ìbínú Ọlọ́run lọ́dún yìí. So that's why when I'm speaking, I always come with facts. I don't want to be speaking with so that they won't say the pastor is seeing vision or no. Even when you are seeing vision, God gives you evidence. You speak with evidence. It gives you evidence. And even if it's astronomy, you see evidence. Ní Nàìjíríà, it is something you a dẹ̀ dream níjọba. about. You dream about A dẹ̀ it. sábà You níjọba. for evidence. You see evidence. So, àwọn tó ní ọmọ wa ni ó ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ kìíní kan náà. Ìdí bẹ̀bẹ̀rẹ̀ Pampers Pampagate ibẹ̀. So, gbogbo àdẹ̀ ti rí pé Pampers ni. Ìdí kankan ò bẹ̀bẹ̀rẹ̀. Because ìdí bẹ̀bẹ̀rẹ̀ fún ara ti sọ wípé the situation is out of his hand. And you wish that things can be better, but there is no alternative. Ìdí bẹ̀bẹ̀rẹ̀ ti sọ yẹn fún ara rẹ̀. And apart from that, àwọn tó ṣiṣẹ́ pẹ̀lú ìdí bẹ̀bẹ̀rẹ̀ náà ti come out. Only we should pray to God. Ọlámídé kan sóbò èèyàn ti Koikimedia èèyàn Yorùbá nation. Ìkọ́ṣọ̀ tẹ́mi wá ń béèrè ni nígbà tó ń campaign wọn ní ká pray.
wọ́n nípa àwọn máa ṣe ni àmàgbé wálẹ̀ ẹ̀ lọ fọkàn balẹ̀ nǹkan tó sọ fún wa ni wọ́n sọ wípé ká lọ pray wọ́n dẹ̀ sọ wípé ká gbé Yorùbá nation sí sẹ́gbẹ́ kan wípé tó bá ti débẹ̀ gbogbo nǹkan máa dẹ̀rọ̀ pé like a magic ṣé Israel tó ń kojú Hamas lọ́wọ́ báyìí nígbà táwọn Hamas àfẹlẹ̀fẹlẹ̀ tó kidnap àwọn ọmọ wọn tó pa wọ́n ṣé àdúrà ní Israel ń gbà ọjọ́ kejì kan ní Israel dáná yá wọn wọ́n kọ́kọ́ blow central bank wọn dànù wípé ẹ lówó lọ́wọ́ lẹ ṣe ń ra weapon wọ́n kọ́kọ́ blow yẹn dànù náà wọ́n wá block gbogbo bọ́dà wọn wá dáná yá wọn nísìnyí àwọn ló ń bẹ̀bẹ̀ sì tán lọ sí international criminal law pé kọ́ parí ìjà wọ́n ti fẹ́ pa àwọn tán. Yorùbá we are too lazy and ara wa la mọ̀ bá jà nítorí o mọ̀ pé o mọ ẹni Yorùbá ni bá máa ń légún. So I'm short of words. I'm short of words. But èmi mọ̀ wípé what is happening? Ìbínú Ọlọ́run máa wọlé ti Nàìjíríà lọ́dún yìí. And ẹ̀san ọdún ẹ̀san ni ẹ̀san ni. No grief for anybody. Ẹ ṣé gan Bishop. Thank you so much. Yeah. No grief for anybody. Sherry, mo ń try láti control ọ̀rọ̀ tí mò ń sọ torí pé kó má dàbí àtẹ́ pé ó kàn jókòó sí abroad ó ń sọ̀rọ̀ ń bọ̀ máa gbé kọ́ ṣé mọ̀ pé mò ń tẹ̀ mọ̀ pé wọ́n ti pa kan náà ọmọ yẹn èmi kọ̀ rí òkè yẹn nìkan mọ̀ pé nígbà tí mo wá bẹ̀rẹ̀ sí kà sísàlẹ̀ mo ṣe rí I just saw it nígbà tí mò ń prepare because mò ń share program ẹ̀yin òkúkú bá mi share èmi lè mi share fúnra mi àdẹ̀tí ní kẹ́ máa bá wa share à ń bẹ̀yìn náà ní àṣàkọ mọ́nísìn bí a kì í tún kabẹ̀ yẹn fún ilé nǹkan sí kẹ́ gbọ́ mo kí ìyá mi Táíwò Bánúsọ mo kí Ọlámilékan Zobo ẹ jẹ́ ká tún kà lẹ́ǹkan sí gbogbo yẹn rántí picture yẹn ẹ ní rántí mọ̀ bí a kì í copy picture yìí kí n gbé sí background mi lẹ́yìn ẹ̀yin tẹ́ wà lórí YouTube nìkan lẹ́ máa lè rí ẹ jẹ́ n copy picture yẹn ẹ jẹ́ n save ẹ̀ ọmọ ṣe o wọ́n ti pàkan náà ọmọ yẹn ẹ mọ reason wọ́n ti pàkan náà ọmọ yẹn wọ́n ń rán àròkò sí bàbá yẹn pé lọ wọ́ owó sẹ́ẹ̀ ká tó pa àwọn tó kù èèyàn bíi tèmi bíi tiẹ̀ náà ni ẹ ṣòro pé àwọn náà ṣàdúrà náà àwọn náà ń ṣàdúrà wọ́n ń ṣàdúrà pé Ọlọ́run má jà pàdé nǹkan tó máa pa wá mo fẹ́ gbé picture yẹn sódà kẹ́yìn tẹ́ wà lórí software kẹlẹ̀ rí tí mò ń sọ ok kí ló dé tí picture yẹn ti download mo ń bọ̀ ẹ̀yin tẹ́ ń pẹ́ ṣe sùúrù mọ̀ pé fẹ́ pé ilé wa very important ẹ̀mí ti lọ nísìn so a gbọ́dọ̀ gbọ́ àlàyé ẹ̀ dáadáa for breaking news lele 3 hours lọ post ẹ̀ but èmi ti wà lórí ìrìn láti 3 hours so bí dẹ̀ ṣe ń wọ kódà inú meeting bí ṣe ń wọlé báyìí inú meeting lèmi àtàwọn staff mi la wọnú ẹ̀ straight so ẹ jẹ́ ká kọ́kọ́ ṣe àlàyé lè so ẹ̀yin tẹ́ wà lórí YouTube picture bàbá àtàwọn ọmọ yẹn òun ló ń bọ̀ lẹ́yìn mi nísìn ẹ máa rí nísìn ẹ̀yin tẹ́ wà níbí báyìí náà ẹ jẹ́ ń lọ mú picture yẹn wá má ṣe nǹkan ń rọ́ ní Nàìjíríà wọ́n ní kó lọ wá 60 million wá wọ́n dẹ̀ ti ń wọ́wọ́ yẹn wọ́n tún wá pàkan náà ọmọ yẹn kábíyèsí Elédùmarè títóbi Elédùmarè èèyàn kan wá ní kò ní sógun ó dá Ọlọ́run já arógun àti ẹni rógun rárá but we no go gree òun ni ká ṣàmúdání èmi ò jáde kí n tún máa pariwo Ọlọ́run jẹ́ ká má ṣe election ṣèbí nígbà tí mo pariwo ṣèbí ẹ fi mimic mi ni mo ní ká má ṣe election gbogbo iná ẹ máa ṣe election ẹ bẹ́ẹ̀ ti ṣe election tán nísìn so èmi ò tún jáde kí n máa sọ fún yín pé ìyẹn lẹ dìmú ẹni Koiki ṣèbẹ́ ó ní kò ní selection ẹ bẹ́ẹ̀ ti ṣe election nísìn so èmi ò tún jáde kí n sọ yín tẹ́wà lórí Facebook náà family yẹn lẹ́ ń rí yẹn so ẹ jẹ́ ká wá ka article yẹn lẹ́ẹ̀kan sí. Amnesty International is deeply concerned over the failure of the Nigerian authorities to stem the tide of kidnapping for ransom, which has left millions of Nigerians feeling increasingly unsafe. Hashtag Najab and our sisters. Najab in honor to last week, gunmen who kidnapped Alhaji Mansour Al-Kadriya and his 6 children, Omomefa, in the night of 2nd of January 2024, contacted the family demanding 60 million naira ransom
àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá mo kí yín ẹ farabalẹ̀ kẹ́ gbọ́rọ̀ ìyá mi ó dà ń pẹ́ tí mọ̀ pé ẹ bá ń fi ṣe program lọ́la ó dà ń pé Yorùbá tí yín máa ń dájú tèmi lọ ẹ farabalẹ̀ bá ń gbélé jáde lọ́la breaking news ni màá send ẹ̀ sí yín àbí màá post ẹ̀ sórí Facebook mi nísìnyí ẹ lè crop ẹ̀ níbẹ̀. 2nd of January contacted the family demanding 60 million naira ransom. The kidnappers, kò sí nǹkan kan tó ń pè ní kidnappers, these are pure Fulani terrorists. Tó ń dààmú wa. Later, released the father so that he can go and source for the ransom. Wọ́n náà release bàbá kó lọ wá owó. While the family was still making effort to raise the 60 million kò ń ṣòwò kékeré, ìmú wọn bẹ wá sórí social media, ìbí mi lè mi béèrè owó nísìnyí fún mi lówó. So ambos ìbọ̀sẹ̀ntọ́ kidnap gan kò ń ṣe gbogbo èèyàn ló máa ń fún lówó, but Nàìjíríà ojúṣe yín pọ̀. Mo rí gẹ́ẹ̀ kan nísìn, I'm not here to say anything, but gbogbo nǹkan ló ń fún gẹ́ọ̀ yẹn tòró náà ń dáná fọkàn òun lóru. Eléyìí nísìn tó ń tọ́ta àwọn èèyàn ọ̀ ní dáwó fún wọn. I don't know whether they've raised the money, but wọ́n ní wọ́n wọ́ owó yẹn lórí social media. Nàìjíríà ní owó, àwa ń wọ́ owó 60, àwọn wá 60 million lórí social media fi gba ẹni tí Fúlàní terrorist kidnap àwọn èèyàn wọn láti 2nd of January. While the family was making efforts to raise the sum of 60 million, kò ń ṣe 60 naira, kò ń ṣe 60,000, 60 million naira ransom. Ìyá mi àṣà àti ìṣe bá ń bí àmọ́ lè pronounce ẹ̀ bá ń kọ́ sí ilẹ̀ ní Yorùbá kí ni 60 million. Láti fi free àwọn obìnrin yẹn, àwọn ọmọ yẹn girls. Also, appeal was launched on the social media for donations towards paying the ransom. Wọ́n ní lẹ́ni, èní 13th, 2024, January. Wọ́n ní lẹ́ni ẹ̀ẹ́nì máa fi ṣírò ààrẹ, fi ṣírò sister, fi ṣírò ọmọ ẹ̀, fi ṣírò grandchildren ẹ̀, ẹ̀yin diaspora ìkà. Mo ń try láti control emotion mi. Ṣẹ́rẹ́ diaspora tẹ́ ẹ sọ pé Nàìjíríà máa dà, ó yẹ ká máa wọ̀nyí lépè ńláńláńláńlá lójoojúmọ́ ni. Èpè ńláńláńláńlá ló yẹ ká máa wọn gbogbo yín. But I will just kí má jẹ́ kí emotion mi kó override ọ̀rọ̀ tí mo fẹ́ sọ. So I will just leave it like that. But èpè tí mò ń ṣẹ́ fún yín ó wà nínú ìgbà àyà mi. Wicked souls. Today, the kidnappers reportedly killed Nabila, one of the girls in their custody. Ṣé ń gbọ́ àwọn àjọ ọlọ́pàá tó ń múyàn sí ní custody, wọ́n mú àwọn èèyàn mú wọn sí ní custody, ìyẹn Boko Haram lórí ilẹ̀ wa lórí ilẹ̀ bí Ìgbòho ṣe máa ń sọ lórí ilẹ̀ wa. Let's continue. The number of Nigerians in the custody. So Boko Haram wọ́n mú wa sínú custody. So tó bá mú yàn wá fún wọn sínú custody, ó yẹ lọ wọ́wọ́ wá. Má ṣe. How did we? Báwo la ṣe wá ní àwọn àgbà tí kò ní dá fún tó yẹ ká dá sídìí sí gbogbo yín lára, ẹ̀yin àgbà òfò, ẹ̀yin àgbà wèrè. Tẹ́ wà ní ilẹ̀ Yorùbá, tẹ́ ń wo bí gbogbo nǹkan ṣe ń lọ báyìí tí wọ́n dẹ̀ ń ṣe wá báṣabàṣá báyìí. Kò ń ṣe pé a lè react. Gbogbo tá máa lò láti wọrí M1 inú Nàìjíríà ló wà. Gbogbo ẹ̀yin tẹ́ máa ní Mr. Koiki, I need this, I need that. Ẹ̀ ń tọ́ra yín, ẹ̀ tí ready. We no gree. Òun ká ṣàmù dání. We no gree. Èmi ò ní ogún bọ̀ Nàìjíríà o. But in tó máa ná Nàìjíríà pa inú Nàìjíríà náà ló wà. Ẹ jẹ́ ká máa kà lọ. This is very painful. The number of Nigerians in the custody of the gunmen and kidnappers and other armed groups. Àwọn MSC náà try láti play pranky. Kí ni kidnappers? Kí ni gunmen? These are Fulani terrorists. This is ethnic cleansing. Dele Alake, the Minister for Mineral Resources, owner àwọn tó wà behind the Boko Haram are businessmen. These are big men in Nigeria. So kí ni gbogbo gunmen? Ṣé unknown gunmen ló lọ kidnap èèyàn? Torí ẹ̀yin ọmọ Yorùbá nísìn gbogbo ẹ̀lẹ́ líǹkì mọ́ bí Afra. Gbogbo ẹ̀lẹ́ líǹkì mọ́ bí àwọn yẹn ti gbọ́n tiwọn. Àwọn yẹn yá mọ̀ pé àwọn yẹn kàn wò wá pé wẹ́ àwa la ṣe ní control media wọ̀ lágbára media tó àwa. Biafra ò ní agbára media tó wa. So yẹn lọ́kọ̀ sí wò pé a ṣì wà níbẹ̀ ni. But pé ọ̀rọ̀ kìíní àwọn sọ̀rọ̀ mọ́ nísìn ìbọn àti gbogbo ẹ̀ làwọn rà nísìn. Ìtàn fowó rà nísìn nìyẹn. Owó tó ń dá wọ́n fi ń ra ìbọn ni. Ìbọn rẹ̀ ṣe nǹkan tí wọ́n ń sọ̀rọ̀ pé Koiki máa ìbọn ojoojúmọ́ ìbọn ló ń rà rẹpẹtẹ nísìn. Prime Minister wa 2.5 billion ló kó fún Ukraine nísìn kó fi ra ìbọn, kó fi ra bọ́ǹbù, kó fi para wọn lọ́hùn. Taxpayers' money. The number of Nigerians in the custody of the gunmen and kidnappers and other armed groups is unknown,
but the victim usually suffer shocking abuses. Several adopted women and girls, including school children, have been viciously raped while in captivity. Ọmọ tán pè ní rape, wọ́n jáde wọn, àwọn ọmọ tó tí jáde, wọ́n jáde wọn. Irú àwọn ọmọ tán dẹ̀ máa ń fẹ́ nìyẹn. And Tinubu dẹ̀ ń sùn ń jí, ìyàwó ẹ̀ dẹ̀ ń sùn ń jí. Àtẹ̀rí Jonathan ìyàwó ẹ̀ ń jọ sí òun tẹ̀ ń sunkún. The Nigerian authorities must take urgent steps to ensure protection of people, prevent such incidents in which gunmen on rampage kidnap for ransom and subject people in their custody to horrifying abuses. Ejawo comment. Adam Abdullahi sọ pé, may the kidnappers of Najabi and the rest never make it to heaven. May Allah accept her matron and grant her Jannah Fidao. Àwọn ọmọ Igbo sọ pé Mazi Nnamdi Kanu was also kidnapped. Not sure. Àwọn ọmọ Igbo ní, if Nigeria doesn't come to an end, it will bring all of our lives to an end. Ìyá mi Táíwò Bánúsọ́ní, it is a shame that the state is silent about these atrocities. Ẹ jẹ́ ká gba call tó ń wọlé tó ń bọ̀ lẹ́ǹkan. I'm just trying to control my emotion. I'm just trying to control it. Ẹ jẹ́ kí n kọ́kọ́ lọ sọ́dọ̀ ta ló pè lẹ́yìn Bishop. Ó náà pé Mr. Ọlánrewájú. Ẹ bá ti ń pè, ẹ bá ṣe ní kíákíá. Ẹgbọ́n sókè à ń gbọ́ yín. Ẹ kú ètò. Ètò nìyẹn. Ẹ kú iṣẹ́ takuntakun. Àwa ni ẹ sà. Ṣé rí lórí ọ̀rọ̀ Arab tó kọ sórí owó yẹn. Àgbọ́n yín o, ẹ̀yin gbọ́ra yín ni o, àṣẹ ń gbọ́ yín nísìnyí o. Tó kọ sórí owó yẹn. Ẹ lè máa gbọ́ra ẹ ń ṣàlejò ẹ má gbọ́ra yín nínú ilé náà. Ẹ pa TV tinú ilé yẹn. Ẹ ń ṣàlejò ẹ ti wà lórí program wa for 3 years. Ẹ ń gbọ́ra yín nínú ilé náà. Mo ti fún ọ̀rẹ́ yìí. Ó yẹ gbóhùn sókè dáadáa. So nǹkan tó fà á ni wípé mi ka history or story nípa ẹ̀ o. But nǹkan tí mo witness ní lifetime mi ní Nàìjíríà. I'm approaching 60. Ṣé ẹ get me sir? À ń gbọ́ yín sà. Ìpinnu bí mi sí Èkó ni mo dàgbà sí. Gbogbo àwọn mọ́là tá dàgbà sí lọ́wọ́ tájọ́ dàgbà those days tó ń ta nǹkan ládùúgbò. Wọ́n lọ school, wọ́n ní western education, Arab nìkan náà gbọ́. Ibi táwọn bàbá ti ṣì nìyẹn díẹ̀ nítorí pé wọ́n finú wénú. Wọ́n gbà fún wọn nígbà tí wọ́n fẹ́ ṣe náírà yẹn wípé wẹ̀fẹ̀. Nígbà tí wọ́n convince wọn wípé àwọn eléyìí wọ́n Nàìjíríà náà ni wọ́n lọ school, wọ́n dẹ̀ gbédè include èdè tán gbọ́ mọ́. Títí wọ 90s tí mo fi Nàìjíríà lẹ̀ kò sí mọ́là tẹ́ máa sọ pé kó fi broken kọ lẹ́tà tó máa lè kọ Arab ló máa fi kọ. So gbogbo àwọn tí wọ́n lọ́hùn yẹn wọ́n ní western education, Arab education náà ní wọ́n wá mandate ẹ̀ lórí àwọn bàbá wa nígbà yẹn lórí wípé kí wọ́n lè carry wọn along kan fi education tó níyẹn kan include ẹ̀ sínú owó yẹn. Okay. Because títí dọ̀la ní Nàìjíríà ẹ bá rí mọ́là tó wà máa sọ fún yín pé 20 naira á ní náírà sí náírà okò lèrí bíu lèrí kìíní kan Arab ni kò ń ṣe Hausa is Arab word ẹ lọ gọ́gù ẹ̀. So wọn ní western education òun náà fi làwọn bàbá wa fi tolerance wọn wò pé wẹ́ ẹ ti pè ní wọn Nàìjíríà ẹ má ẹ̀ka dàmẹ́fà yàn wọ́n jẹ wọ́n á gbà wọlé. Bẹ́ẹ̀ni àyẹ̀ ṣe rí nìyẹn. Kódà ẹ ṣe gan ni ẹ kú. So orí olókun ọ̀nà orí olókun wọ́n tọra wọn ni. Ẹni tó bá fẹ́ ṣe Yorùbá nation kó gbàgbé olókun gbogbo olùta tó wà including neighboring country ní Africa ká má ti sọ western world gbogbo nǹkan tó ń lò àsìnbọ̀ wọn tó ní enemy ni Saudi Arabia wọn lò dà tọ́lọ̀ ní ká pààyàn ni. So gbogbo nǹkan yẹn ẹ má yẹ kán máa fi tàn wá then
bàbá tí wọ́n kó àwọn ọmọ ẹ̀ tí wọ́n release gẹ́gẹ́dì nísìn. Ó dàbí ẹ̀gbọ́n mi kan ní ọmọ Èkó ní ọmọ Kákàwá. Ó máa ń sọ̀rọ̀ fún wọn. Ọ̀rọ̀ yẹn ó jọ mọ́rọ̀ yìí. Ó sọ fún mi níjọ́ kan, ó ní TJ. Ó ní tí olè bá wọlé ẹ̀ pẹ̀lú ìyàwó ẹ̀ pẹ̀lú àwọn ọmọ mẹ́rin. Wọ́n wá ní báwọn ṣe wáyà àwọn fowó wọn wá rówó. Ó wá lò rówó. Wọ́n wá ní inú káwọn pa ẹ́ àṣùbálélé àbí káwọn pàkánú ọmọ yẹn èwo ló fẹ́. Question yẹn lẹ̀gbọ́n yẹn béèrè mo fẹ́ kẹ́ lísì sí mi sá o. Mo wá ní kọ́ pè mí ní o wọ́n lè fi àwọn ọmọ yẹn lẹ̀ pẹ̀lú ìyá wọn o nǹkan kan. Ẹ ní kí ni ánsà tí máa yẹn fún mi. Hello sir. À ń gbádùn yẹn gbọ́n. Ó lóun máa ní kọ́ pàkánú ọmọ tó fẹ́ pa yẹn. Okay. Wọ́n fi yòókù lẹ̀ fóun àtò. Mo ní ẹ̀gbọ́n ẹ kálá o. How can you reason that way? Ó ní now. Ó ní tí wọ́n bá pa òun tí wọ́n fi àwọn ọmọ yẹn lẹ̀ ìyà máa jẹ wọ́n. Ó níbẹ̀ tó bá pàkánú mẹ́rin tó bá kù mẹ́ta òun á wà láyé láti manage life àwọn mẹ́ta tó kù yẹn. Èmi náà wá ronú sí i wọ́n á wò pé ọ̀rọ̀ ni máa yí sọ yìí o. So máa tán filẹ̀ yẹn wọ́n filẹ̀ wọ́n mọ̀ pé tán bá pa ayé àwọn ọmọ yẹn máa bàjẹ́ wọn ò ní rí kí ẹ ti kà mọ́. Òun náà filẹ̀ pé kó lọ wọ́ sòwò wa. Bóyá ní kó lọ wọ́ sòwò wa yẹn òun fara ẹ̀ rò àwọn fara wọn wá rò wípé wèrè ta ní kó lọ wọ́ sòwò wa kò fẹ́ take wa serious ẹ̀ ká pàkánú wọn kó lè mọ̀ fún àṣírí ṣòbó ṣe rí nìyẹn. Ẹ máa bí tó lọ sà. Ẹ ṣe gan ni kọba Elédùmarè kó bá foríjì mọ̀lẹ́bí náà. Ọ̀rọ̀ Nàìjíríà mo máa ń sọ pé ẹnì kan ló mọ̀ tó o bá ti kùn ẹ́ ìwọ ṣáà máa gbàdúrà pé kó má kùn ẹ́ torí tó bá kùn ẹ́ kò ní ṣe explain. Mo kẹ́yìn tẹ́ wà lórí ètò pẹ̀lú wa lẹ́yìn ilé a lọ sórí átíkù Káyọ̀dé Mọ̀lá ká tó máa bá program yẹn nìṣó. Ẹ bá gbóhùn sókè bàbá wa tó ṣẹ̀ tó pè wọlé. Àgbọ̀yìn tẹ́yìn bá ń gbọ́ wa o. Ẹ kálẹ́ nípa Koiki. Ok, ó ṣe clear nísìn à ń gbọ́ yín nísìn. Ẹ pàtàkì. Àwa ni ẹ sọ. Mo kàn ní kémi náà sáré dá sí àwọn pọ́ìntì tẹ̀sí ìbò yẹn. Pọ́ìntì lórí olókun. Àwọn tó ń sọ̀rọ̀ nípa olókun. Ẹ bá find that those people are not really in support of Yoruba nation. They are just a religion people. Okay. And this movement is not concerning religion. Okay. Ṣé symbol church náà fẹ́ kàn gbé sí ni àbí symbol mosque náà fẹ́ kàn gbé sí? This is symbol Yorùbá. Yorùbá là ń sọ̀rọ̀ ń pẹ̀ yìí. So symbol Yorùbá nìyẹn. Okay. So ìyẹn lọ fún orí olókun. Nípa Arabic tí wọ́n kọ sí orí náírà. Tẹ̀rí Arabic yẹn látàyè Babangida ni agenda fún Islamic nation ti wà tí Babangida sọ millions of dollars sí Saudi Arabia. So agenda yẹn ti wà tipẹ́tipẹ́ pé wọ́n fẹ́ sọ Nàìjíríà di Islamic nation. Okay. That agenda is going on underground up to date. Tinubu ò lè rí gọ́ọ̀mẹ̀ntì kankan ṣe bó ṣe wà yẹn. Àwọn Boko Haram ti bẹ̀rẹ̀ operation padà wọ́n máa kidnap kékeré sí ní eléyìí o. Mo rí i pé ẹwà emotion kan ẹ máa take it easy. So ẹ máa ṣe sùúrù. Wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni wọ́n máa fi gbogbo terrorist attack wọ̀nyí wọ́n máa fi stop government yẹn gan gidi. Ó kàn ṣe wá láàánú fún bàbá tó wà victim yìí bó fún wọn 60 million yẹn gan wọn ní release àwọn ọmọ yẹn. Àwọn tí ọmọ school tán kó nígbà yẹn. Àwọn Chibok girls. Bẹ́ẹ̀ni ìkan tẹ̀ ti fẹ́ wọn tó ti bímọ bí méjì fún kan náà wọn. Ní Ṣùáìbù yẹn tẹ̀tí ló ti dọ́lọ́mọ méjì pẹ̀lú wọn bẹ́ẹ̀. So wọ́n tún ti bẹ̀rẹ̀ padà. Wọ́n ṣe lọ kó àwọn ọmọkùnrin tó jẹ́ pé àwọn ọmọbìnrin náà lọ kó. Reason rẹ̀ ṣẹlẹ̀ yìí náà ti ń sọ pé Ọlọ́run ló mọ̀ nǹkan tó ń fi wọ́n ṣe nugbó yẹn.
wọ́n ṣe lọ kọ́ àwọn ọmọkùnrin wọ́n tún ti bẹ̀rẹ̀ padà that plan wọ́n fi ń destroy government kẹbà ayé Ọbásanjọ́ náà wọ́n fi disturb ayé Jonathan ayé Buhari ó lọlẹ̀ díẹ̀. So they are start again. So it's a strategy to destabilize Tinubu's government. So the Islamic agenda yẹn ṣì ń lọ underground. Tó ń ṣe lọ gidi. Okay. Torí ẹ̀ ló jẹ́ kọ́ brother wa tó sọ̀rọ̀ tán yẹn ó sọ pé Arabic èmi lọ school north so Arabic yẹn they are good at it so they have that agenda to Islamic Nigeria as a whole to become Islamic nation. Wọ́n ní agenda yẹn tó ń lọ underground so ara gbogbo ẹ̀ ní gbogbo ilé tó ń kọ Arabic wọn sórí owó wa. So the best thing ní kárára gba Yorùbá nation àwọn Christianity tó ń sọ èmi náà I'm a Christian so kọ́mọ́ máa fi brother wa yẹn sọ lẹ́ẹ̀kan yẹn ó ní pé the fact that you have PhD does not mean you are educated but you may be educated and not be exposed. Wọ́n ti fi Christianity àti Muslim Islamic ti bò ọ̀pọ̀lọpọ̀ lójú tó jẹ́ pé wọ́n lè reason beyond that level. Religion is a different thing entirely. Yoruba nation is a different thing entirely. Okay. So kí ni flag yìí ní ṣe pẹ̀lú ẹ̀sìn Christian àbí ó ní ṣe pẹ̀lú ẹ̀sìn Sunday kan gbé flag sínú church yìí ni àbí wọ́n lè kàn gbé sínú mosque yìí ni. Ìwọ tó bá ní flag ní church yẹn àbí sáńbọ̀d ní church yẹn àlè kò gbé orí olókùn sílẹ̀ náà. Tí o bá ṣe pé illiterate kí ni olórí olókùn ní ṣe pẹ̀lú nǹkan tó ń lọ à ń sọ̀rọ̀ Yorùbá pé kò ṣe símbọ̀ ní fún wa ni. Ẹ máa bẹ́ tó lọ ẹ ṣe gan sà. Ẹ jẹ́ n sáré kí àwọn tó ti darapọ̀ mọ́ wa torí pé a gbọ́dọ̀ máa recognize gbogbo yín especially ní tẹ́ bá ń comment máa kọ́kọ́ lọ sọ́dọ̀ brother mi èyí tán tó sìn lára àwọn mídíà wa nílé kọba Elédùmarè kó bá wọn wà pẹ̀lẹ́ ìtẹ́ wà nílé. It is not easy to be doing this kind of work as a media. The threat ládùúgbò, politicians are not threatening one and all that. Ọlọ́run bá ń bá wa pẹ̀lú yín. Mo kí bàbá mi Waris Jinadu, lot of comments there. Let me pick some of them. Mr. Lawale Alabini, irrelevant excuses for the people talking about Ori Olokun. Waris Jinadu ẹ̀gbọ́n mi ní bàbá wa ní Arabic Naira, symbol of Usman Dan Fodio Caliphate, promises for Fulanization of Yoruba land, the Virgin land. They went further to say most of the old coins, àwọn owó tá ń lò nígbà yẹn, currency has head image of it. Wọ́n tún sọ pé British pence coins ó ní orí queen lórí, and I guess I do have ọ̀dà pé mo ní dóná àìtí ìgbà the new one ti so tàbá wo £1 yìí nísìn. So ẹ mọ̀ pàwọ́ a máa ń sọ̀rọ̀ pẹ̀lẹ́ ẹ̀rí nílùú yìí ni tẹ́ bá rí orí queen lélẹ̀ tẹ́ bá wo kámẹ́rà dáadáa ó ṣò báyìí nísìn ẹ̀yìn tẹ́ wà mí báyìí ṣe rí pé orí queen nìyẹn nísìn orí king la máa fi síbẹ̀ so ẹ̀yìn tẹ́ ń wo bíbáyìí náà ṣe rí bẹ́ẹ̀ yẹn so kí là ń wá concern a mọ̀ pé monarchy system làwọn ń lò nílùú yìí òun lélẹ̀ tẹ́ ń rí so again fẹ́yìn tẹ́ wà mí báyìí mọ̀ pé kò ṣò níbẹ̀ dáadáa. And that's it from there. So £1 yìí nísìn, right? £1 ten rí, £1 lélẹ̀, Ọlámipẹ̀kun ìdí tí nǹkan ṣe ń wọ́n Nàìjíríà ká tó tẹ̀síwájú. Mr. Saheed ẹni afẹ́ ẹ káàbọ̀ sórí ètò. Ìdí tí nǹkan ṣe ń wọ́n ní Nàìjíríà a produce ṣìngbáìn ṣùwárí £1 yìí dóòdùn ó heavy lọ́wọ́ èyí tó máa fún mi ní Nàìjíríà lélẹ̀ ó jù bẹ́ẹ̀ lọ díẹ̀ with 80 naira because owó ti di 1,800. Irọ́ o mo need another 300 lé lórí o lẹ́nì tí bá sẹ́ndì £1 sí ẹ mo kíyà mi Tóyìn Akínlóye ẹ káàbọ̀ mà Empress mo kí yín ẹ káàbọ̀ bẹ́ ṣe ń wọlé ẹ bá máa pín ètò yìí ó wà important. Grandma Felicia Àjàgbé ẹlòmíì ò mọ̀ pé mo wà live ẹlòmíì ò gba notification ẹ bá máa pín. Bàbá Nurudeen Abdulsalam wọ́n ní well done Mr. Koiki, I love that. Ṣe rí owó yìí lóòótọ́ ohun mi kì í fún púpọ̀ nu yín kì í máa sẹ́ndì
pound sterling. Okay, but £1 10 rí. One head is better than 3 now. Èyí tán tó sìn. Owó tẹ̀ ń wo £1 yìí, £1 lélẹ̀ báyìí. Ṣe rí dáadáa báyìí. Fi gbé mọ́ kámẹ́rà yẹn. £1 10 rí. Ó máa fún mi ní 1,800 naira ní Nigerian money lénìí. Kí ló dé tó ṣe ń rí bẹ́ẹ̀? Kí ló dé tí owó ìṣe ní tó ṣe wà devalue? Is because Nigeria for 63 years a ní crude oil lóòótọ́, but Vaseline tí mo fi máa ń pẹ̀tẹ̀ ẹ máa wò pé kí ló ti máa fi ń pẹ̀tẹ̀ torí kó má bàa bẹ́ ni. Tí o tó bá ti bẹ́ baba problem ni, so better kó wà moisture. So ìyẹn la ṣe máa ń lò. Mo dẹ̀ ti bad habit ni kò jẹ́ kí n máa lò lórí screen, but family ni gbogbo wa, so kò sí nǹkan kan tí a fi ń bò ní bíbà. So èmi ò dẹ̀ ń ṣe gaima ló máa pretend nǹkan tó lè ṣe lọ́wọ́ náà lè ṣe. Ṣé mọ̀ pé Nàìjíríà ló ní crude oil? Ara crude oil ló ti ń yọ ilé. Tó bá jẹ́ pé lè nìkan là ń produce, tó yẹ pé àwa ń tà ní 1,800 naira, in millions of it, a máa crush owó ìlú yìí. As at 1980, owó ìlú yìí pẹ̀lú owó Nàìjíríà 1 to 1 ló sọ fún wa. Ìyẹn ni wọ́n ṣe máa ń value Nigerians tó bá dé abroad. Ẹnu ọ̀nà ló ti ń lu visa. Tó bá ti dé báyìí, wàá gún passport ẹ̀ fún wọn. Welcome. Because mọ̀ pé as a Nigerians, ò ń gbé owó bọ̀ láti wá náà ni. Nígbà yẹn nìyẹn. Nísìn visa ó ti di òye ẹ̀yin tẹ̀sẹ̀ ń dẹ̀ ṣe sùúrù púpọ̀. So wọ́n ní US coin has an head image as well. So ẹyẹ máa tàn wá. Ẹ̀gbọ́n mi triple RS ni, it's so painful that things are happening, but it's unfortunate that ordinary people can't do anything. Bàbá tó pọ̀ mọ́ ẹ̀ nísìn. Ẹ̀gbọ́n kan tí brother rẹ̀ sọ, ó tẹ̀ tún bẹ́tà kọ́ pọ̀ mọ́ kí bàbá sì lè tọ́jú àwọn tó kù. Irú life wo nìyẹn? Brother mi tó dẹ̀ pè sọ pé Koiki, ó jẹ́ má stress ara too much. Wọ́n máa kidnap àwọn èèyàn rẹpẹtẹ. Wà kọ́ wà too much emotion ni. So ìjọ máa bá program ẹ lọ. It's just painful that kí káwa máa wò pé àwa náà lọ́mọbìnrin nínú ilé. Káwa náà jí gbé. Àwọn èèyàn máa ń sọnù ní London. Ọlọ́run jẹ́ káwọn ọmọ wa sọnù. But it's just very, very painful, but it is what it is. A ti fẹ́ wọ 11 o'clock ní London. Ẹ̀yin ti fẹ́ wọ midnight lọ́dọ̀ yín lọ. Bàbá Olúwatọ́lá Adébánjọ ní God will continue to protect you and your family, my great brother, Yoruba Nation. Now, thank you so much. Bàbá mi Saheed Ẹni Afẹ́ni, I wish people can understand Mr. Kọ́lọ̀ ń jẹ́ kọ́lé understand. Ṣé rí ọ̀rọ̀ tẹ́ sọ yẹn? Wọ́n ní understand o, kò ń ṣe pé wọ́n ti ṣe spiritual connotation oríṣiríṣi sílẹ̀ Yorùbá gan. Ẹ mọ̀ kọ́rọ̀ tí mò ń sọ lóòótọ́ yẹ kó make sense àwọn èèyàn pé bọ̀bọ̀ yìí bórí ò bá tẹ̀ pé gan. Ó ń ṣàlàyé àwọn kankan fún wa. Àwa la ní crude oil. Bí ẹ̀ mọ̀ nǹkan tó rí, bí ẹ̀ torí pé ẹ̀ kí n rí ibi tí máa ń lò báyìí ni. Nítorí bó ṣe rí lélẹ́yìí, ó dàbí ìgbà tí yàn ń lo Vaseline ni. Crude oil ni, òun ni. Crude oil ni. Wọ́n kọ̀ pò ó, wọ́n extract nǹkan máa yọ kúrò lára ẹ̀, ó dẹ̀ dé ilé. Crude oil. Ṣé mọ̀ pé nílùú yìí is about £1. So £1 ni mo ra àtẹ̀tí jù bẹ́ẹ̀ lọ. Mo lè check ẹ lórí Asda quickly. Èló ló ń ta lip balm? Èló ni wọ́n ń ta? Google máa sọ fún mi nísìnyí. So mo fi sọ ti Vaseline. Kọ́ ẹ̀ pé Vaseline tún máa ń ní àwọn hair prices. I'm right. Ọmọ wọn tí wọ́n díẹ̀ náà. Ṣé mọ̀ pé £1.25 ló ń tà? So that means pé mo tún ní the 25p láti fi pọ́n lè. Now tó bá jẹ́ pé àwa là ń produce kìíní, mo kí ìyá mi lẹ́ẹ̀kan sí ẹ káàbọ̀ sórí ètò ẹ káàbọ̀ mà. Àwọn ọmọ yẹn fẹ́ yọ mí lẹ́nu. Wọ́n fi wá sọ́dọ̀ yín lé ní mo busy. Àwọn òbí alọ́ọ̀lá lágbára Ọlọ́run. Ṣé mọ̀ pé tó bá jẹ́ pé okay, since tí mo wà lórí software, ó tọ́jọ́ mẹ́ta tá ti show yín ní background nǹkan kan. Kọ́lọ́n jẹ́ kí laptop mi kí wọ́n lè rí ṣe. Tó bá ti rí ṣe, I will have no other option than to start looking to buy another one. So Vaseline yẹn lélẹ́yìí tẹ̀ ń rí yẹn nísìn. Ẹ̀yin tẹ́ wà lórí program. Ẹ̀pọ̀ tọ́jọ́ mẹ́ta tá ti show yín láwọn kan bẹ́ẹ̀ yẹn. So ẹ jẹ́ kí n add the camera mi. I need a camera. Mo ní camera mi wà. Ẹ jẹ́ kí n add the video capture. New one. Okay. So mo wá reduce it. Ẹ̀kọ́ ti tọ́jọ́ mẹ́ta nígbà tí gbàtẹ́ pà ṣe program tí ẹ mo máa rí bàtà rẹ̀ ní káwọn èèyàn support.
ká lè rí gbogbo kíní kó lè ẹ wo Vaseline yẹn nísìn tí mo fi wọ̀nyí easy mo kẹ́ dáadáa ẹ̀gbọ́n mi àtàtà so Vaseline tẹ́ ń wò nísìn yẹn ò lè rí ẹ má bínú ẹ tẹ́ wà ní bíbá but ẹ bá wà lórí Koikimedia ẹ lè rí it is £1.25 ni wọ́n ń tà ní London now tó bá ẹnìkan tó bá pé Nàìjíríà ló ń produce ẹ̀ ká tẹ̀ ṣírò pé £1 now mo dẹ̀ ń sọ fún yín pé £1 is 1,500 at average tó bá jẹ́ pé ní gbogbo local government Nàìjíríà ní gbogbo local government 776 ní àbẹ̀ tó bá jẹ́ pé nǹkan tó kàn ní ká máa produce lélẹ̀ nìkan ṣé volume mi ò jáde dáadáa tó ni wọ́n ní volume mi ò jáde dáadáa ok bàbá mi fab wọ́n ní volume ò jáde mo kí easy tó bá jẹ́ pé eléyìí nìkan la kàn produce nínú Nàìjíríà tó bá jẹ́ pé eléyìí nìkan la kàn produce ní gbogbo Nàìjíríà kọ́ má tẹ̀ ṣe kankan gbogbo crude oil yẹn kọ́ tẹ̀ máa produce eléyìí ẹ̀mọ́ yẹn tó máa fún wa it will generate a lot ẹnu àwọn tó wà lórí Koiki ẹ mọ̀ pé YouTube méjì làwọn operate so ìtorí fóònù yẹn wà okay but I have to put mine with a subwoofer tí bá dẹ̀ connect the other kinní mi pẹ̀lú ẹni sí àwọn ọmọ tó náwọn ọ̀gbọ́n ni mo ní one bad microphone ẹ jẹ́ kí n mọ̀ especially àwọn tó máa ń wà lórí mixella so ẹ fún mi ní update tó bá clear dáadáa nísìnyí mo ti connect bambambam roda mic mi so ẹ̀yin tẹ́lẹ̀ wà lórí mixella mo gbọ́dọ̀ make sure páwọn náà wọ́n balance so tí volume yẹn bá ṣì ń jáde dáadáa ẹ jẹ́ kí n mọ̀ Mr. Ogunmola comrade Pambi ni the sad situation in Nigeria is every day so mo ti increase mo ti add ilé mọ so tó bá pick up ẹ jẹ́ kí n mọ̀ so this is the reason why ta ṣe ń sọ pé ìlú burúkú yìí ó kọ̀ ti fi tiẹ̀ kó bá gbogbo wa ni gbogbo yóò lazy eléyìí nísìnyí wọ́n lè train everybody kódà kọ́kọ́ ní kí wọ́n máa package ẹ̀ kó máa fi sellotape tẹ́pẹ̀ kíyàn kan drive ẹ̀ ẹ gbé lọ sí port kíyàn kan offload ẹ̀ ká ship ẹ̀ lọ sí abroad because we will be making money mo kí bàbá Theophilus Akitunde but unfortunately okay Bishop ti bá mi break it down wọ́n ní £1.25 is 2,300 naira imagine if we are selling this alone so okay gbogbo volume yẹn wà okay it's too low your volume èyí tẹ́ wà lórí fóònù báyìí ní ó lókè ìgbọ́dọ̀ mi bí iwájú mi lẹ́yìn wà kó gbọ́dọ̀ lóò fẹ́yìn náà no sound kẹ okay problem okay as this in no sound wà ń bẹ èyí tẹ́ wà ní rí backup WD àwọn tó wà lórí software ló ń sọ pé no sound ẹ refresh sound wà ń bẹ wàrí jùlọ dùn mọ́ kí n sà sound wà níbẹ̀ nìkan ṣe ìtawà lórí fóònù àwọn tó wà lórí software ló ń sọ pé àwọn ò gbọ́ kankan ẹ̀yàn kan ìtawà Nàìjíríà yes I can hear you but I turned the volume to 100 wow 100 long bí a kẹ́ restart the system 10 low because they add the extra mic sórí so there shouldn't be any problem so anyway we just have to move on because if not no sound yalamawa forever so but what I'm trying to just explain is that the country has messed us up okay now I can even show since the show background meaning so ẹrántí ẹ bá wa fowó sínú Ko-fi wa ẹ fowó sórí GoFundMe we have a lot of platforms that we need to raise money so àwọn tí mo náà kidnap yẹn bàbá yẹn àtàwọn ọmọ ẹ àwọn lélẹ̀ it's very painful you know extremely painful but ẹ̀gbọ́n mi tó pè tán ní Koiki ẹ má jẹ́ kíyàn kó fún ẹ ní bàbá yẹn lélẹ̀ pẹ̀lú àwọn ọmọ ẹ so I'm gonna move swiftly now to Kayode Mola mo fẹ́ ka article because mo lè ti ṣe almost 2 hours so that means I'm running out of time mo lè fẹ́ kí program yẹn kó ju 3 hours lọ ìyàwó mi tẹ̀ ń bi mí lánàá pé lálẹ́ mi jẹ́ ni máa tún try kẹ́ máa ṣe àwọn short video ó mi kí n máa ṣe short video but ìnà mọ̀ pé program táwa máa ń ṣe kò síbi ṣe fẹ́ ṣe though mo lè máa ṣe àwọn yẹn in a short 20-30 minutes
èyí tán tó sì ní our politicians are not ready to generate or invest in location 9 called Nigeria. They rather go to Dubai to invest. One of them is ranting on social media. Ìyẹn kíní nìyẹn Dino. Ó dẹ̀ ti náwó politics kan lóun fi lówó, so kí ni gbogbo à ń complain fún. So ẹ jẹ́ ká close the lip balm yìí kò mọ̀ fi open too much stuff kò má stress system yẹn. So ẹ jẹ́ ká lọ ka article Káyọ̀dé Ẹ̀mọ̀lá lára àwọn brother wa nínú Yorùbá Nation. There are some few points to raise tí mo fẹ́ really look into. So now that I'm not picking calls, mo lè tan Instagram mi ti OLAYOMI KOIKI. So for now, ẹ jẹ́ má pè wọlé for now. So ká fi article yẹn. It's important that we read it because ìyẹn máa fún wa ní clear guide lórí ọ̀rọ̀ Yorùbá Nation tá gbé dání. So kò fi start Instagram mi náà. Since nobody's calling for now, then at least èwo ló ń dún kẹ̀mbẹ́ nǹkan kan máa dùn ìyá ṣòròǹgà máa dùn sí bíbá yìí. So ẹ jẹ́ ká start ilé náà. So yeah, that's it. So at least we have all the platforms set. Now ẹ jẹ́ ká lọ sórí Facebook. Ẹ jẹ́ now mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa. We're doing very well again. I've just received the YouTube for the month of. Again, close as much of this so that come out too stress the system because laptop is strong lotiti. So once again, Koikimedia has done very well. Though I make owo, but we are getting to people. More people are subscribing to me. Iyami Toyin Atumbi Sokwe Dangote is starting production of oil and gas now. Shomari reduce the close it. So reduce the pump fuel in Nigeria. Ama will be reduce it. Dangote is a private business, but we will see whether that will reduce it or not. So your channel got 145,332 views. Even though 178 more people subscribe to Koikimedia, but I'm losing 292 people. Normally, I have about 22.2k watch time. We have 145,000 people. So, teba wo chat me nísìn. Ẹ rí pé ní June, because sometimes it depends on what is happening around as well. So, December 2022, we pick. Then the last time we picked was June. So, something must be happening in June. So, to chat and feel okay. Or drop there in December because no activities was happening. So October or peak because I believe there was a lot of activities that happened in October. I read to depend the change program see gbogbo yẹn náà máa matter. So mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ ń wò wá níbo lẹ ti ń wò wá gangan audience mi, like I always say ẹ̀yin tẹ́ wà Nigeria lẹ ń wò wá. I cannot appreciate you less. You know, it costs hands and leg. Ẹ rí pé the top geographical area mid-December, this is the email to send to me. So ẹ rí nísìn pé email ní lélẹ̀. Ẹ má bínú ẹ tẹ́ wà ní bíbá ẹ lè rí gbogbo tí mo fi hàn. So àfi tẹ́ bá lọ sórí Koikimedia gangan. 178 subscriber. I have 1.3 million minute watch. So again, it's still a lot of work needs to be done to reach my target of more Nigerians, especially àwọn youth, àwọn ọ̀dọ́. Ọkùnrin náà ló ṣì ń wò wá tó pọ̀ jù 71.4%. The female is 28.6%. After Nigeria, US ni wọ́n ti ń wò mí tó pọ̀ jù. Mo jí orí adé fún gbogbo ẹ̀yin tẹ́ wà l'Amẹ́ríkà ẹ ṣé gan ẹ kú àdúrótì. Mr. Koiki, I want to say our people in Nigeria don't know the difference between education, wisdom, and exposure. Kò ń ṣẹjọ́ wọn now, so I lè blame wọn too much. You know, exposure is a very, very important thing. You know, but not a lot of people have the exposure. Nísìn láṣẹ làwọn èèyàn ṣe ń really understand, especially irú àwọn tẹ́ pé we keep showing you things. Ntí Koiki show it. Tẹ́ bá wo London Street, ẹ rí gbogbo ẹ̀ bó ṣe kéré. Ṣé gbogbo London náà tó máa ń sọ náà rí? Gbogbo ẹ̀ ṣe wá rí wúrunwùrun báyìí tó kéré báyìí. But they are planning, you know, one more time the boss máa lọ, one more time tí kan máa dé, ìkan bá sáré jù rẹ̀ lọ máa slow down fún. All these things, you know. So UK náà mo ṣe bá yín ẹ̀yin tẹ́ wà ní UK ẹ̀yin náà ẹ̀ ń wò wá dáadáa ní Canada náà ẹ̀ ń wò wá dáadáa. So again
ẹ rí pé 13 to 17 years 0.1% ló ń wò wá 18 to 24 ó rà ń pò lọ sókè ní December because ẹ mọ̀ pé mo sọ fún yín pé ní November it was 2.7 so ní December ó ti di 3%. So we went with about some percentage more. We need to do more. So the target is mo fẹ́ wo ibi tó máa dé ní December ọdún yìí lágbára Ọlọ́run because before last year November it was 2.7 but December ni à ń wò lọ́wọ́lọ́wọ́ nísìn chart December lele Koikimedia, here's how your channel did last month, you know. So adúpẹ́ fọ́lọ́run pé we are still trying our best and we hope that we can do more to reach more people. But to reach more people needs a lot of work, back to back. You know, I gotta make sure pé àwọn èèyàn kan lè gbọ́ wa. The plan is, hopefully, if we have the resources, you know, we can continue to distribute, you know, little things that we need the internet. Gbogbo àwọn videos mi tí mo ti ṣe sẹ́yìn, àwọn audios mi, we want to give people for free. But Sibana, I want to give for people for free. Somebody has to pay for it. So that is the plan I planned, but we see how it goes. You know, kan dẹ̀ sọ fún mi pé Mr. Koiki tẹ́ bá máa fáwọn èèyàn ní USB ẹ lọ́kẹ̀ because wá format gbogbo tẹ́ bá fún Nàìjíríà. Mo tẹ òró bẹ̀ rárá wọ́n ní mo gbọ́dọ̀ lọ́kẹ̀ because they will flash everything. Wọ́n máa yọ tèmi kúrò wá gbé tiwọn sórí ẹ̀. Wọ́n lọ máa gbé pọ́ùn sórí ẹ̀. Pọ́ùn lọ́mọ máa wọ nínú ilé. Àwọn ọmọ àkẹ́. So 18 to 24 years old, the number is still very low. I'm not happy with it at all. Bomirara, I don't know why. You know what's going on. Davido àti Zazule ló ń gbọ́. 25 to 34, 12.2%. 33 to 44, 22.6%. 45 to 54 years old, 23.3%. 55 to 64 years old, àwọn ìyá yẹn àwọn ti confirm pé kò sí nǹkan kan tó ń jẹ́ Nàìjíríà. Ṣé rí ẹni tó bá ṣì wà ní age bracket 55 to 64 ẹ̀yin ọ̀dọ́ tó bá ṣì ń sọ Nàìjíríà mo fi sọ pé kẹ́ lẹ̀ wọ́n ló kópa kẹ́ má sọ pé violent ni bọ̀bọ̀ ẹ̀. Ẹni tó ń wà ní age bracket 55 to 64 tó dẹ̀ ń sọ fún yín pé Nàìjíríà máa dá ọmọ ìrọ̀lọ́pàá fún yín. Ṣé wá rẹ̀ tó tún wà ní 65 plus tó wà lábroad tó padà lọ sílé tó dẹ̀ ń sọ fún yín pé Nàìjíríà máa dá èèyàn bẹ́ẹ̀ ẹ be careful pẹ̀lú wọn. Tó bá ń fún yín lówó gan lẹ́yìn kẹ́kọ̀ọ́ gbọ́ owó yẹn kẹ́ máa tutọ́ sí wọn lẹ́yìn ìyàwó èrè ó jókòó sí abroad ó sọ fún mi pé Nàìjíríà máa dá ẹ mú mi wá sí London àkẹ́yìn padà wá sí Nàìjíríà. So bó ṣe jẹ́ nìyẹn. Lẹ́yìn yẹn gbogbo ẹni tó bá wá ní àwọn tó wà ní so chat yẹn lè lé iṣẹ́ tí rí nísìn dáadáa. So mo dúpẹ́ fọ́lọ́run pé we are doing our best but we can still do more. How do we do more? Mo kí grandma Awoniyi. It is entirely up to our people. Ẹni tẹ́ wà ń lé mo mọ̀ pé ẹ fẹ́ help but ẹ ní means yẹn, you know, and there's not much you can do. Ìtẹ́ ilé ṣe fẹ́ mi tẹ́ bá ń gbọ́ mi ibi tẹ́ bá fẹ́ pé ọ̀rọ̀ tí bọ̀bọ̀ yìí sọ kò make sense ẹ screen record ẹ̀. Ẹ̀yin mọ bó ṣe ń ṣe gbogbo kinní yẹn. You guys are very good. Ẹ̀yin obìnrin àtọkùnrin ẹ screen record that little part ẹ send ẹ̀ sáwọn ọ̀rẹ́ yín ẹ share ẹ record ibi tá a bá ti ń sọ̀rọ̀ by audio ẹ forward ẹ̀ ìtẹ̀lẹ̀ ṣe fáwọn nìyẹn. Ẹ̀yin ò ní láti fún wa lówó but àwọn diaspora tó ní that little resources ẹ fún wa lówó yẹn ká fi ṣe mọ́. So bó ṣe jẹ́ nìyẹn. So that is my track record again for December. Thank you so much to the Koiki. I'm just saying this for the Mosherilale ini. So I've been so busy throughout the day. So that is where we are. I'm going to close that now. Now, ẹ jẹ́ ká lọ mú ọ̀rọ̀ Káyọ̀dé mọ̀ láti mo fẹ́ sọ kò ìyẹn gangan ní èmi kátìkù yẹn mo wá fẹ́ kà sẹ́yìn náà létí kájọ gbọ́. Ṣé rí ilé ayé tó ń lọ lọ́wọ́ nísìnyí, there's a lot happening. Can we talk about the road tax in the UK and money collected by Agbero in Nigeria? Agbero ń jẹ owó ta owó yẹn wọn ò dẹ̀ jẹ́ kó dọ́dọ̀ government. Brother mi tí mo rí ní ọ̀sán ẹ̀ he said the same thing. Àwọn ṣẹ̀dí láti Nigeria ni wọ́n lọ holiday. Wọ́n ní àwọn tó ń gbowó orí ìta owó yẹn pọ̀ gan so wọ́n lè ra lé wọ́n lè ra hotel wọ́n lè lọ bìnrin wọ́n lè ràn yàn lọ Mẹ́kà wọ́n lè ra mọ́tò fún yàn but owó yẹn kò dọ́dọ̀ ìjọba and that means that ní rí production of system tó ń ṣiṣẹ́ bí bẹ́ẹ̀ ṣe máa ń rí ní London tí bá wà lórí bus. I did a lot of videos and tó bá ti wẹ̀ lọ wò ní ọ̀sán ẹ̀ rí gbogbo yàtọ̀ tó wà.
So let's come back to Kayode Mola. Bomo posters, yeah, only yes. So I'm gonna read everything, then I'll come back and do a bit of explanation or analysis around it. So it might take just some few minutes. Òyìnbó ni ma fi ka gbogbo ẹ̀, mo gbọ́ Yorùbá tí mo fẹ́ fi kà, so am I expecting fi Yorùbá kà? I'm sorry. So mo ní ṣáyàn gbé for it. So Yorùbá kọ́ ni ma fi kà, English ni ma fi kà. So let's go. Kayode Mola is a brother that lives here in the UK, doing very well, very passionate about Yoruba nation. It goes like this. Ṣé audio yẹn ṣì sound? So again to ṣe check again. Ẹ̀yin tẹ́ ń gbọ́ mi lórí Koikimedia YouTube. Ṣé audio mi ṣé ó sound? Ṣé ń gbọ́ mi dáadáa? Ẹ bá ń gbọ́ wa, ẹ kọ bá mi fi sínú comment section. Sorry kò dá ká kọ̀ máa sọ̀rọ̀. Sorry tí n bá ti gbé orí sí screen, mo ní rí yín mọ́. So all right. I hope it's still okay. So let me just close this so that I can manage too much stuff. Don't run because I'm on my slow system. So tẹ́ bá ṣe ń gbọ́ mi, no, ẹ̀yin tẹ́ Mr. Lawale ẹ̀yin tẹ́ section yẹn kọ YouTube méjì ni mo ń lò. Tí bá ti sọ pé Koikimedia, that means pé not the WD. WD yẹn ni backup channel wa. Ìyá mi Comfort Ológunjà wọ́n ní the sound is okay. So I'll go ahead now. Ẹ ṣé gan ni, ẹ kú jókòó gbogbo wa. Bear with us. We're good at time. More time here, 2 hours 14 minutes láti lò. So we're done in 3 hours. Ìwà pẹ̀lú ẹwà ìyá dáadáa. Am I can divert again? Muki. Let's go further. 13th of January 2024 by Kayode Mola. The title says Voice of Emancipation, Avoiding the Next World War. World, ilé ayé, war, ogun. Ogun tó bá dẹ̀ ṣẹlẹ̀, ó máa make a lot of changes around the world. If the First and the Second World War has taught us anything, it is that it diminished some great countries and rises up emerging ones. Ẹ jẹ́ kí n kàdélẹ̀ so màá wá ṣe analysis lórí. Take for instance, Germany and Italy were among the great powers in the 19th century and the 20th centuries. However, the two wars diminished their influence and raised an unknown US into a superpower nation that it currently enjoys today. So, just to buttress that quickly, nígbà kan rí US ò dàbí US báyìí. Àwọn náà ní agbára. Ogun ìjọ kan ló ṣẹlẹ̀ tí US náà di superpower. Àdúrà tèmi ni pé kógun tẹ̀ ṣẹlẹ̀ kí Nàìjíríà kó pín kí superpower míì náà tún dìde tó jẹ́ ọmọ Yorùbá. Ẹ ṣàmì sí. Let's go further. The UK itself that controls nearly UK ní agbára tó pọ̀ gan. Àti ṣe program yẹn àti sọ̀rọ̀ lé lórí 200 years ni wọ́n fi ń control oríṣiríṣi ìlú kí gbogbo ẹ̀ tó bọ́ mọ́ wọn lọ́wọ́. Nàìjíríà máa bọ́ mọ́ wọn lọ́wọ́ bọ́ fẹ́ bọ́ kọ̀ by peace or by war. Ìkànnì méjèèjì ni. The UK that control nearly a third of the world in the 20th century was not also spared. The onslaught of decimation during these wars, Ogun ni war, W-A-R, war, Ogun, kò ń ṣe world. World is W-O-R-L-D. Ìyẹn ni gbogbo àgbáyé. Tí bá ti ń sọ pé war, ẹ má mix òyìnbó yẹn papọ̀. Màá tún bẹ̀yẹn kà lẹ́ǹkan sí. The UK that controlled nearly a third of the world in the 20th century was not spared. The onslaught of the dissemination during these wars. This is the reasons why diplomacy is always preferred to warring. However, mo ń pariwo lójoojúmọ́, ẹni mo ń parọ́, ẹni mo ń jókòó sí London. When diplomacy fails, war becomes inevitable. Tẹ́ ẹ bá ti resolve gbogbo problem tẹ́ ẹ ń face, diplomacy, ẹ lọ prepare for ogun. Ẹ níbọn, ẹ ládàá.
tó bá ti dé òde náà nìyẹn wọ́n ń jagun lọ́wọ́lọ́wọ́ ogun ti wà lọ́wọ́ tó ń lọ lọ́wọ́ báyìí nísìn màá tún bẹ̀rẹ̀ kà. When diplomacy fails, war becomes inevitable. Ìbẹ̀rẹ̀ ogun la mọ̀ gbogbo yẹn story for the god láyé àtijọ́ nìyẹn ogun nísìn mò ń rí lórí tẹlifíṣàn bó ṣe ń bomb kódà missile guide wọ́n máa ń ṣó ẹ̀ fún mi mò ń rí lórí Twitter mò ń rí lórí ojoojúmọ́ Sky News ojoojúmọ́ ló ń ṣó ogun Al Jazeera Vantage èmi ò tí ì ní resources yẹn láti máa ṣó yín ní ogun yẹn ni ogun ń lọ lójoojúmọ́ so kíyàn kan máa sọ fún mi pé ìbẹ̀rẹ̀ ogun la mọ̀ àmọ́ parí ẹ̀ gbà tí diplomacy bá ti fail ogun ló máa ṣẹlẹ̀ tí a bá ti ṣe ọ̀rọ̀ Nàìjíríà kan jẹ́ kí diplomacy wà pẹ̀lú àwa tá à ń béèrè fún self determination ogun ló máa gbẹ̀yìn ẹ̀ àṣírí mo gé fún yín. This is the reason why our world is now in a more precarious state now. With the breakdown of international relationship between the West and Russia, Russia àti West wọ́n wà loghead nísìn àsìkò tí a lè máa gbàdúrà pé kí àárín wọn kó má dán mọ́rán tí Nàìjíríà máa fi pín because tíjà bá bẹ̀rẹ̀ léni ní Nàìjíríà Russia ò ní ever back America àti UK tíjà bá bẹ̀rẹ̀ ẹ̀jẹ̀ ń bọ́ glasses mi tíjà bá bẹ̀rẹ̀ báyìí ní Nàìjíríà wàláì tàláì Russia ò ní back UK kódà wọ́n á máa veto wọn ní United Nations ni ẹ lọ́wọ́ tó ń lọ ní UN lọ́wọ́lọ́wọ́ nísìn wọ́n jọ ń veto ara wọn ni agbára ń fẹ́ agbára kanra bó ṣe máa rí nìyẹn so má gbàdúrà pé ká má rogun àní ká gbàdúrà kí gbogbo ẹ̀ kó dàrú nílé ayé lọ́hùn kó fọ́tì Nàìjíríà náà sí wẹ́wẹ́ ẹja continue. The reason why our world is now more precarious state now with the breakdown of international relations between the West and the Russia and the ongoing war between Israel and Palestine, there is only a fine line before and all out of war breaks out in the world. In tó ń tọ́lá ṣàlàyé mẹ́rin pé ìwọ̀nba kékeré ló kù nísìn tí gbogbo ẹ̀ máa laná UK ti lọ tọwọ́ bọ ṣọ̀bọ̀lọ̀ àti Amẹ́ríkà ẹ lọ́wọ́ àwọn Yemeni lánàá àwọn Houthis over 2 million plus ló bọ́ sójú títì lánàá pé àwọn máa fi ara wọn sílẹ̀ fún anything ẹni máa kú ẹni máa yè òun lọ̀rọ̀ tó wà nílẹ̀ ẹni máa kú ẹni máa yè ni 22,000 people have died in Palestine àwọn ọmọ kí gbogbo wa láàrin à ń ṣe bẹ́ẹ̀ tó rí èmi náà mójú kúrò ìwọ náà mójú kúrò àwọn tó kú yẹn ọ̀rọ̀ pé àwọn pè Jésù nú wọn wọ́n ń pàná bí náà nígbà tí bọ́ǹbù bá wọnú ilé níbi tíyàn ti ń sùn tó ṣe gbàgà tó blow rid off over 22,000 people have died in Palestine ẹ máa sọ fún mi pé Ọlọ́run níjà rógun ẹ fẹ́ rógun ẹ dẹ̀ fi ṣe diplomacy ìrọ̀lẹ́ ń pa fúnra yín ogun máa wọlé bẹ́ẹ̀ fẹ́ bá kọ. My mom doesn't like me saying this but it's a fact but ẹ̀ nífẹ̀ẹ́ ìyá mi gan. So let's go further. Bomokade. There is only a fine line. Think about in the fine line. Tete amende before an all-out war breaks out in the world. If that happens, then there will be one beneficiary. Àwọn kan ló máa jàǹfààní ẹ̀. Your guess is as good as mine. Àwọn tó ń tàbọn ní gbogbo àgbáyé kò ní ní rí búrẹ́dì ra ìbọn ló máa pọ̀ ní gbogbo àgbáyé. They will continue to produce. Ibi táwọn kan ti fẹ́ make owó nìyẹn. And that's why I was saying pé ogun ṣe nǹkan tó dáa. Let's go further. Mo kàn fẹ́ ka ilé fún wa torí pé kò ṣe gbogbo ala máa ríro article báyìí. Màá tún ka again even though pé ó yẹ kí n ka straight ni without explanation but bí ṣe ń kà mo gbọ́dọ̀ máa ṣe ìṣàlàyé kéékèèké because ẹlòmíì akọ́ máa gbọ́ ni kò ní understanding kan tá à ń kà. Pé lecture room dẹ̀ ní bíbá lecturer dẹ̀ láti ṣe sùúrù fún student because student ní ẹ̀ẹ́dá kọ̀ọ̀kan mọ̀. Ya fẹ́ Yorùbá nation orí social media. Yàrá máa káró ilé lójoojúmọ́ ẹ wá jẹ́ kí irú brain tiwa báyìí àwa brain mi ṣiṣẹ́ beyond into ẹ̀ kó máa ṣiṣẹ́. Let's go further mo ń bọ̀ màá sì tún kà tí mo ní ṣe explanation kankan mọ́. With our own situation in Yoruba land farabalẹ̀ kó gbọ́ bí báyìí. With our own situation in Yoruba land the only thing we can do is to observe events and be ready to act quickly and decisively.
tó bá ní ó ti laná ní anywhere lágbàáyé ó gbọ́dọ̀ laná ní Nàìjíríà. That simple as it. Because ní tó bá ti mú kó laná wọ́n ní time ti Nàìjíríà mọ̀. Ẹ rò pé Simon Ekpa stupid wọ́n monitor. Ẹ rò pé Simon Ekpa is a reservist pẹ̀lú Finland. Gbogbo tó wọ́n monitor nìyẹn. Wọ́n calculate Simon Ekpa òun support àwọn Israel kò support Palestine. Mo lè sọ gbogbo ẹnu sọ níbí báyìí. Ó dẹ̀ nídìí because wọ́n need Israel kó fi back Biafra. Israel mo rí lórí Simon Ekpa page lálẹ́ nísìn. Ó post pé Israel ń condemn United Nations pé ẹ̀yin tẹ́ ẹ̀sìn kankan sí Christian tó ń pa ní Nàìjíríà lẹ́wọ́n sọ lẹ́wọ́n wò ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ó ti di yam pẹ́pẹ́ skata. Pé Yorùbá nation tá à ń ṣe rẹ̀ pọ̀rọ̀ social media ni. With our own situation in Yoruba land, the only thing we can do is to observe events and be ready to act quickly and decisively if an all-out world war were to break out. So in tí Káyọ̀dé mọ̀ lásán níbi wà ní pé tóògùn àgbáyé bá ti bẹ̀rẹ̀ pẹ́rẹ́, we must be ready to move. Kò sí àní kan. A gbọ́dọ̀ tún máa jáde máa sọ̀rọ̀ social media. We shut everything down on the other side. Because at the end of the day, ogun máa ń change nǹkan ni. Ìyẹn la ṣe ń sọ pé freedom ò ń ṣe wọ́n rà ní Tesco. O lè fi 1 billion gbogbo tí Ọ̀tẹ̀dọ́lá ń ṣe yẹn òun kó 1 billion fún Lagos State fún security. Ó ń protect the selfish interest business ẹ̀ ní Èkó ni. Òun ló mọ ẹni tó nílé Èkó náà. Kí lè ní nílé Èkó? Kò bá fọ́ kó fọ́, kò bá bàjẹ́ kó bàjẹ́. Àárí build Ukraine. Ó dìgbà tíjà yẹn bá tán pátá. Gbogbo wa la ẹlòmíì sì máa lọ ṣiṣẹ́ ní Ukraine tẹ́ ẹ̀ bá pín Nàìjíríà tí wọ́n máa need electrician wọ́n máa need plumber gbogbo ilé tọ́wọ́ yẹn wọ́n máa tún kọ́ ẹ̀yẹn máa wòran ìbí yẹn lọ ṣe freeze gbogbo owó Russia tó wà níta. Russia jẹ́ ìlú kan tó ní ẹ̀mí ni ó yẹ kí Russia ti collapse ni. Owó Russia àti America gbẹ́sẹ̀ lé lọ́wọ́ báyìí wọ́n ní owó yẹn làwọn máa fi rebuild Ukraine padà. Russia dẹ̀ sọ fún wọn pé kẹ́ tó rebuild Ukraine òun á damage gbogbo ẹ̀dẹ́lẹ̀. Kí lẹ rò pé Israel náà ṣe ní Palestine? Wọ́n fẹ́ flatten gbogbo ẹ̀dẹ́lẹ̀ ni. Tó bá wá flatten ẹ̀dẹ́lẹ̀ àwọn kan lọ́tún máa kó lọ síbẹ̀ kó wá rebuild ẹ̀. Ẹ̀yin ò mọ bó ṣe ń lọ. Ẹ rò pọ́dọ̀ onípàgárà lẹ ti ń wo program ni. Koiki Media ló ń pe bíbà máa ṣí ẹ̀mí yín kúrò lára Nàìjíríà. Wàá máa gbọ́ Nàìjíríà báyìí náà máa bí ẹ. Don't okay. With our own situation, mo ń tukà lẹ́ǹkan sí. Mo kí ẹja kolúṣọlá ẹ̀gbọ́n mi. Ṣé gbogbo ẹ ti ń dán mọ́rán pẹ̀lú ọmọ wa? Ọlọ́run jẹ́ kó tètè rí bí kan wọ̀. With our own Yoruba land situation, the only thing tá lè ṣe òun ni pé káwa máa wò ká dẹ̀ máa rẹ́dì ká dẹ̀ gbáradì. Nítorí pé tí ogun àgbáyé bá ti break out as it stand, Nigeria is very volatile with the eastern Nigeria. Àwọn Biafra wọ́n push Nigeria wọ́n fẹ́ jẹ́ kí Nigeria overreact. In táwọn Biafra ń ṣe nìyẹn. Ọdún ìtawà yìí ọdún ẹ̀san òun náà ló tún jẹ́. Tó bá mọ̀ lọ sórí astrology kó lọ wò yẹn. It shows that Nigeria is no longer viable commodity, and we Yoruba must not stand in the way of Nigeria being dissolved as our previous leaders have done. Màá ṣàlàyé bẹ̀yẹn fún yín. Kò ń ṣe kó di ọdún méjì ìgbà tó máa ṣẹlẹ̀ mo ò tí mọ̀ mo kàn but ogun ti ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Káwa kan wá dìde àwọn ọmọ àlè Yorùbá kan káwa máa ní àìtí fẹ́ pín nísìnyí o. Gbogbo mistake táwọn Awólọ́wọ̀ ṣe yẹn àwọn gbọ́dọ̀ ṣe irú ẹ̀ mọ́ nísìn. Táwọn ọmọ Ìgbò bá ti gba sí fún Tinubu tó fọ orí ẹ̀ má gbọ́n tó ṣe gbogbo ẹ̀ fún káwa máa sọ pé ó ti yá à ń lọlé. Tinubu ló kó rẹ̀ lọ tó ní ìdíbẹ̀bẹ̀rẹ̀ kò sì díbẹ̀bẹ̀rẹ̀ ilẹ̀kẹ̀ ti já báyìí nísìn ó ti já sí gbogbo títì everywhere. Bàbá kan lọ́nà kidnap ọmọ ẹ̀ wọ́n ti pọ̀ ọmọ ẹ̀ lẹ́nu nísìn 60 million wọ́n ò tí ì rí. So màá tún bẹ̀yẹ kà. If the war no the Yoruba people must now be ever ready to leave Nigeria as the country as it stand. Bó ṣe dúró lẹ́nìí Nigeria its own is very volatile. Tó bá sọ pé nǹkan wà volatile that means pé ó hot. Boko Haram ṣe tiẹ̀ Igbo fi ṣe tiẹ̀ wọ́n fi gbẹ̀kọ́ wọ́n fi òkè gbogbo ẹ̀ náà mo ti gbọ́ but it is volatile especially nílẹ̀ Igbo.
it is a no-go area. Tó bá bí ẹ̀dá, ìwọ ṣeré lọ níjọ́ Monday, kò sọ pé oní governor ní dẹ̀ tó ní kò máa bọ̀ níjọ́ Monday. Ṣeré lọ sílẹ̀ Ìgbò níjọ́ Monday. Wọ́n ní sit at home náà ni. Àwọn àti governor wọn lọ́jọ́ ń ta síra wọn. Governor gan sit at home, if not Abuja ló ti máa operate. They are not joking, especially in Nnamdi Kanu ṣì wà nínú custody. Owó weapon àwọn Biafra ń rà nísìn. Ẹ lọ gbọ́ fún Simon Ekpa. Kò sọ program kò ṣe program kankan mọ́. A ní kẹ́ dáwó ká fi ra weapon lòun sọ̀rọ̀ rẹ̀ lójoojúmọ́ nísìn. Torí ó mọ̀ pé àwọn máa jáde lẹ́ni. Ẹni máa kó ẹni máa yé ni. But àwọn ò fẹ́ jà. Ẹ mọ̀ pé ọ̀lẹ la wá. Ibẹ̀ tí ni mo ti dẹnu títí lórí social media. Àìtí ready. Tàbá ready àmọ́ tá máa ṣe. It shows that Nigeria is no longer a viable commodity. And we Yoruba must not stand in the way of Nigeria being dissolved as the previous leaders have done. The Yoruba people must now be ever ready to leave Nigeria as the country may snap at any time, leaving countless of innocent lives stranded at the moment's notice. Kilamawashi, we must not let our guard down, as this is the time to prepare for the inevitable should the unexpected happen. Toguma Bele, agbọ́dọ̀ lè protect not the city, gbogbo àwọn tó wà ní gbèríko because wàá pàṣẹ gèsè anybody lára ní gbogbo bẹ́yẹn. We must be ready to defend and protect those areas, especially gbogbo àwọn gbèríko border. Torí gbogbo bẹ́yẹn wàá wipe everybody dànù ni wàá pa wọ́n bí òkú á sùn lọ bí ṣégè. Ntí Igboho ń try láti avoid ni ẹ pé kọ́ má pa wá tán la ṣe ń tètè pariwo nísìn. Ẹni irọ́ là ń pa ọmọ kan ló ti pa lẹ́yìn nísìn nílọrin. Let's go further. I know a lot of people are very concerned that the self-determination struggle seems quiet. Gbogbo yín, hey, Mr. Koiki ó ti quiet, gbọ́n kankan mọ́ ẹlẹ́mìíràn. Ṣé ẹ ṣe Yorùbá nation? Àyìn, imagine kí bàbá kan máa pè mí kó máa bí mi pé ṣé àṣẹ Yorùbá nation mọ́. Èpè ní máa fún gbogbo yín, ẹ máa gbọ́n kan respect yín ni. Èmi jáde lójoojúmọ́ mò ń sọ. Ṣé ọ̀rọ̀ Tinubu ni mò ń sọ níbí báyìí? Ṣé àṣẹ Yorùbá nation mọ́? Ṣé ẹ̀yin ò ń ṣọmọ Yorùbá? Ṣé tápà ní àbí núpé? Ṣé Fúlàní ni yín? Don't ask stupid questions. We are all Yorùbás. Àwọn tó ò ṣe Yorùbá nation, ẹ má tún máa bí àwa tí à ń ṣe pé ṣé ẹ ṣe Yorùbá nation mọ́? Ṣé ègùn lẹ́yìn ni àbí tápà? Ẹ rò pé rọ́là ń pa àbí? No problem. Ogun ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ tó bá ti dé náà nìyẹn. I know a lot of people are very concerned. Káyọ̀dé mọ̀lá ló kọ àtíkù yìí. Mo ṣe máa kà á without explanation. I know a lot of people are very concerned that the self-determination struggle seems quiet because a Yoruba man is now the president of Nigeria. What I can say is that this is the best time to begin a lot of strategic work to make sure that we are not in any way disadvantaged. We must be ready to defend most of our people who are not able to defend themselves, either financially or otherwise. We should begin to organize ourselves into small and large formations, ensuring that everyone is rich, no matter where they are, and that we have the numeric strength to protect our territorial integrity. We may look at the war between Israel and Hamas as a distance away, but pẹ̀lú àwọn Houthis tó ń join lọ́wọ́lọ́wọ́ in the Hezbollah on the wings that are watching, Iran are ever ready to supply weapons. Then there is every reason that this may just be the beginning of a much wider conflict than initially thought. The war is becoming much more expanding. With the US and the coalition of Operation Prosperity guiding striking Houthi targets in Yemen in the last 2 days, the stakes are very high. Èmi ò ní máa wá sọ tí àwọn èèyàn sọ ní ibi bá fún yín. Èmi follow wọn back to back. Mo ń ka statement wọn tó ń jáde, wọ́n kọ́ l'Arabic and translate láti lè mọ kí ni wọ́n sọ. Wọ́n deliver message padà fún America. Houthi náà máa respond àwọn Yemen. Wọ́n lè máa wà powerful to America, but wá dá damage burúkú sílẹ̀ ní gbogbo region yẹn. World War III ó ń súnmọ́ bọ̀. Máa sùn kó ní Koiki irọ́ ló ń pa tó bá dé òde náà nìyẹn. Àtẹni tó wà ní UK, àtẹni tó wà l'abroad, àtẹni tó wà l'Africa, gbogbo wa la máa jẹ breakfast. With the US and the coalition of Operation Prosperity guiding striking Houthi target in Yemen in the last 2 days,
The stakes are now high for a much larger conflict than initially imagined. If an all-out war begins in that region, it will mean that there is an active war in the Middle East, likewise in Europe, that directly or indirectly involve the West. Oni kankan tí máa ń bá mọ̀ sí mi rà nínú store mọ̀ ní sọ. Láti December nísìn, àárírà. Nítorí pé there's a lot of problems that is happening around the world. Láti over December ni mo ti ń lọ sínú store back to back, àárí kìíní yẹn rà. With elections in Taiwan in holding, very soon having the possibility of causing China to react if it does not go their way. Ẹ̀yin ọmọ tó ń lọ ní Taiwan àbí? Election yẹn ṣe parí. Kò favour China. That means pé China dẹ̀ sọ pé òun máa attack Taiwan. Tó bá bí America dá kó intervene, ogun bọ̀ sẹ́. Àfi tó bá settle diplomacy. Diplomacy kéré, àǹjọ̀nú ni wọ́n, gbogbo wọn fẹ́ diplomacy, ogun ló fẹ́ jà. Wọ́n fi fagbára wọn ra wọn. Kọ́dẹ̀ fagbára wọn ra wọn káwa fi pín Nàìjíríà torí ó máa affect Africa. With elections in Taiwan holding very soon and having the possibility of causing China to react, if it does goes their way, the stakes couldn't be much higher. We need to tread carefully so that bombs and ammunition don't become the next available item in the market instead of everyday goods. Flour arira, ilé arira. Mr. Olua sọ pé the whole world needed a powerful prayer in order to prevent the World War III. Tó bá yẹ pé àdúrà ló máa ṣe, I believe in àdúrà. Kọ́lọ́n kó gbà bẹ́ẹ̀. Whilst all of these are ongoing, I will implore our Yoruba leaders to be ever ready and vigilant, as this must be our opportunity to break free from Nigeria. If we are formidable enough, we don't need all these world events to aid the dissolution of Nigeria, as the country is too fragile to withstand any shock. In contrast, that's something Nigeria ti wà fragile. Kí ni mo lè lò as fragile? In tó yẹ pé ẹlẹgẹ́ òun lọ́rọ̀ Nigeria. Tẹ́ bá move báyìí nísìn gbogbo ẹ̀ máa dàwó ni. Bí Nigeria ṣe dúró báyìí nísìn, ó kọ̀ dúró bí ó kan ni. Tẹ́ bá fara gbá Nigeria nísìn, ìtorí pé àti fara gbá ni, but àwọn ọmọ Igbo ti ń fara gbá nísìn. Ṣé mọ̀ pé ní 4 years ago, Nigerian army máa ń threaten àwọn Biafra. Tó bá bí lágbájá, ṣé lágbájá ló ń jẹ́? Mo ní tó bá bí dá kó threaten wọn ju bó ṣe yẹ lọ. Ẹ mọ̀ tí Simon Ekpa máa release. Wọ́n yọ díẹ̀ ni. Ẹ mọ̀ pé àwọn náà ní yọ tán because wọ́n ní fi gbogbo strategy wọn sórí social media. Tẹ́ bá rò pé fíìmù ló ń ṣe, tó bá bí ìwọ́dà ìwọ wọkọ̀ kó lọ sí South East níjọ́ Monday. Ìwọ wọkọ̀ láti South West kó sọ pé Koiki irọ́ ló ń pa. Gbé mọ́tò kó lọ sí South East kó ní orí ẹ̀ òpè. Wàá mọ̀ tó máa pàdé ẹ̀ lọ́nà. Gọ́vnọ̀ gan Abuja ló ti ń ṣèjọ́ Monday kò lè gbé ní South East. However, if the world events such as the World War III would work in our favor in breaking away from Nigeria, so be it. Alora Tosin, Muki, Ebanki Wanto and South Africa, Pini Baba, Adura Magba, Muki Baba, Muki in White Garment Church. To buy joke World War III, to ma fi pin Nigeria, no. So be it. I care less. Go for. Tinubu le ma sun. Ko kidnap baba kan. Kí bàbá yẹn máa wá 60 million kó tó wá pọ̀ mọ́ ẹ̀ léni ní Nàìjíríà ìwọ wá sọ pé Nàìjíríà máa da orí ẹ̀ gbálẹ̀. If the world events such as the World War III would work, we have just less than 20-something minutes. Ẹ má ti lọ, a máa parí ètò láìpẹ́ gbogbo alẹ́ lọ sùn. If the event such as the World War III would work in our favor, tó bá yẹ pé ogun World War III ló máa bẹ̀rẹ̀, in breaking away from Nigeria, then what are we scared of? Then we must not fail to seize that opportunity. We should be relentless in our pursuit of freedom, as that is the only way we can guarantee the future of our children and those after them. Efeka Jokosa blood. Kí máa show in London in another 30 years. Ẹ̀yin gan ní sọ pé bàbá London máa bọ̀ nlé. Ṣé ẹ̀ lẹ́fẹ́ kí máa ṣe? Ká máa jẹ́ kó máa London lélẹ̀ mo ti jẹ pa, mo ti jẹ yín, mo ti jẹ gògòrò. A lè ṣe business pẹ̀lú UK lọ́jọ́ iwájú as a Yoruba country. Tokyo 778 mo kí gbọ́n family mi, mo kí àwọn backup channel wa, àwọn backup team wa rather. A support wa who are very important. If we fail to prepare now, while these opportunity to do so, then we run the risk of being confused
as to what to do when the opportunity is present itself. Therefore, the time to act is now, so that when the opportunity become an independent Yoruba country present itself, we are not found wanting. So what I'm going to do now, I'm just going to read it without any interruption. Voice of Emancipation, Avoiding the Next World War by Kayode Emola, 13th of January 2024. If the First and the Second World War has taught us anything, it is that it diminished some great countries and rises up emerging ones. Take, for instance, Germany and Italy were among the great powers in the 19th and the 20th centuries. However, the Second War diminished their influence and raised an unknown US into a superpower nation that it currently enjoys today. Full stop. The UK, that controlled nearly a third of the world in the 20th century, was also not spared on the slaughter of dissemination during these wars. Full stop. This is the reason why diplomacy is always preferred to warring. However, when diplomacy fails, war becomes inevitable. Full stop. This is the reason why our world is now in a more precarious state now. Full stop. With the breakdown of international relationship between the West and Russia and the ongoing war between Israel and Palestine, there is only a fine line before an all-out war breaks out in the world. Full stop. If that happens, then there will only be one beneficiary, and your guess is as good as mine. Full stop. With our own situation in Yoruba land, the only thing we can do is to observe, event, and be ready to act quickly and decisively if an all-out world war were to break out. Full stop. As it stands, Nigeria on its own is very volatile, with Eastern Nigeria a no-go area for the Nigeria security personnel. Full stop. It shows that Nigeria is no longer a viable commodity and that we Yoruba must not stand in the way of Nigeria being dissolved as our previous leaders have done. Full stop. The Yoruba people must now be ever ready to leave Nigeria, as the country may snap at any time, leaving countless of innocent lives stranded at the moment's notice. Full stop. We must not let our guard down, as this is the time to prepare the inevitable and the unexpected happens. Full stop. I know a lot of people are very concerned that self-determination struggle seems quiet because the Yoruba man is not the president of Nigeria. Full stop. What I can say is that this is the best time to begin a lot of strategic work and to make sure that we are not in any way disadvantaged. Full stop. Oh my God. Okay, platform content is shut down. I didn't even know that. Okay, what happened there? All right, I didn't know what happened there. All right, I'm sure they'll probably be joining us on the other platform. I just noticed now we TV me for me another program. I was wondering why. Okay, not too sure what happened there. Something must have happened. All right, we're almost there anyway, so don't know what happened. Something happened there. All right. That's strange. Very, very strange. All right, just leave it like that. We're almost done anyway. I know a lot of people are very concerned that the self-determination struggle seems quiet because the Yoruba man is not the president of Nigeria. What I can say is that this is the best time to begin a lot of strategic work and to make sure that we are not in any way disadvantaged. We must be ready to defend most of the people who are not able to defend themselves, either financially or otherwise. Full stop. We should begin to organize ourselves into small and large formations, ensuring that everyone is rich, no matter where they are, and that we still have the numeric strength to protect our territorial integrity. Full stop. We may look at the war between Israel and Hamas as distance away, but with the Houthis joining in and the Hezbollah on the wings watching and Iran ever ready to supply weapons, then there is every reason that this may just be the beginning of such a wider conflict than initially thought. Full stop. With the US and the coalition of Operation Prosperity guiding striking Houthi target in Yemen in the last days, the stakes are now high for a much larger conflict than initially imagined.
If an all-out war begins in that region, it will mean that there's an active war in the Middle East and likewise in Europe that directly or indirectly involve the West. Full stop. With elections in Taiwan holding very soon and having the possibility of causing China to react, if it doesn't go their way, the stakes couldn't be much higher. We need to tread carefully so that bombs and ammunition doesn't become the next available item in the market instead of everyday goods. Whilst all these are going on, there might be no more. So I'm just going to close this. Can still do the last 15 minutes directly without the software. So I'm just gonna go live direct. So just go live without the software. I don't know what happened with the YouTube. I got crash line emoji. So just use a webcam alone. So no software. So just start straight. Next. I shall write up here later. Done. Alright, let me show you. Go live. Yeah, that's okay. So it's our live button. So actually my pick the last 15 minutes to go to my fishing. Alright, we're live now there. Alright, let's go. Whilst all these are going on, I will implore our Yoruba leaders to be ever ready, vigilant, as this may be our opportunity to break free from Nigeria. If we are formidable enough, we don't need all these world events to aid the dissolution of Nigeria, as the country is too fragile to withstand any shock. However, if world events such as a World War III would work in our favor in breaking away from Nigeria, then we must not fail to seize that opportunity. We should be relentless in our pursuit of freedom, as that is the only way we can guarantee a future for our children and those after them. If we fail to prepare now, whilst this is the opportunity to do so, then we run the risk of being confused as to what to do when the opportunity presents itself. Therefore, the time to act is now, so that when the opportunity to become an independent Yoruba country presents itself, we are not found wanting. So that is how far we're going to go tonight. We would make sure that tomorrow I will do more analysis on that article. It's a very powerful article. I'm going to do more analysis on it. We will break it down. Then I'll find opportunity. So that is how far we can go tonight. Thank you so much for every single one that have joined us. I know it's a very long program as usual. I wish I can be reducing the hours to do the program. Maybe, like I said, our team should be fully ready. It's just that now we are preparing for Oloye's mom's burial. So it's going to take a bit of my time to make sure that the team can come up and be doing the program like I promised. But hopefully one of them, you might not be seeing the face, but one should be ready to go ahead. I guess maybe sometime next week. We're going to run a test. I'm actually a test run the next week. So one of my team will be coming out and be speaking probably maybe for 30 minutes. I will see how the stability of the program. Maniko Shebia, one channel, we see how that goes. In case that I read me frequently, I'm not running away. I've got a lot of things I'm working behind the scene, but I'll be making sure that I'm still out speaking. But like I said, our priority now is next month. That is our own priority on Koikimedia. We've got to make sure we get everything right for the broadcasting from Igboho. There's a lot of things that we need to put in place as a media to make sure that for whatever reason, because of transportation or whatever it could be, you can be guaranteed that Koikimedia will give you the best coverage. So I'm working tirelessly on that back to back. So thank you so much. I hope you've enjoyed the program and I hope you've learned one or two things. I felt a little bit of emotion
when I read the death of these, our, sisters. I mean, whether I know them or not, it's a family that I've just lost a daughter. And it's kind of a bit tough for me when I saw that news. I didn't realize that the person died. That is the Nigeria we are today. That is the crime scene that we talk about. Every time tí bá sọ pé wèrè ní Nigeria, tó bá comment abẹ́ pé kò ń ṣe wèrè, wàá rí sí ti máa fún ẹ padà. Kọ́lọ́n jẹ́ kí Facebook jẹ́ kí n lè comment. It's a wèrè country. It is never going to work. You can pray from now to thy kingdom come. The only prayer that can work now is for Elédùmarè, Jesus and Nabi, to give us our own strength to dissolve from Nigeria. Anything less than that, you're wasting your time. Pray for Nigeria. That's your own cup of tea. And really now, all pray, but eventually their prayer was not answered because it's a failed system. OLAYOMI KOIKI ni mo ń jẹ́. Ìjẹ̀bú they confirm. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí. I've mentioned all the names. 8F9 team, shout out to you. Ola Judoye, I cite you there. If I didn't mention your name, don't get hype up. Thank you so much. Okay, that's fine. I'll be looking forward to those letters, my brother. Thank you so much. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí o. Let me go to bed now. It's been a long day. Gbogbo videos mi pátápátá, I will download them. I will upload them again back on the YouTube for the ones I've done when I was out. Share the program, like it, love it, and remember to support as well. Alora Tosin, mo kí yín àdúrà máa gbà ọ́. Mo kí gbogbo ẹ̀yin ọmọ ìjọ Sẹ̀lẹ̀ àti Kérúbù. Mo kí Rèdè, mo kí gbogbo àwọn alásàlátù káàkiri gbogbo àgbáyé. Mo kí àwọn oníṣẹ̀ṣe. Ọba Elédùmarè ò ní fi wá sílẹ̀. Thank you so much. Oh, Baba Fab. Okay. Yeah, system here crashed. I didn't know what happened. More more. Another program. Then I knew that something was wrong. So yeah, she started. So that is about it. Oran Yolama song. Yoruba nation not going back. When times of Lampa, Jeko Gumbere Lagbaye, or more Bearo Lampa, Ibiapa, or flour or Lati wheat, Lati Ukraine, because of the problem there. Russia is not ready to give up. It has everything to drag the West for a very long time. So we will return standing on it. Only control Russia. Russia only control like it is fight to the last man standing. All along. Which is sooner till of money 2.5 billion. Hello, comment on more British. Touching Binupe, Yanjewani Biba, inflation, and when you John. Yeah, I can run in London. Go to 3 square meal. Africa, our court use more way. She come when we can normally jungidi. I want a book on late jungidi bit inflation to wow, but Oshi better than Nigeria law. So, Ona Lama soon. Tabali make it out, Lola. Fine, Tabali make it. We continue with just the normal posting. So, what's your journey? Thank you so much. Don't get upset out those 55 plus and 64. They are very naive and wicked. Benny, it's very sad that people in their 50s plus, Nigeria Mada. Unbelievable. Thank you so much. Good night from here. So I'm going to play the anthem. I have to end this one first because Elila Mafi play anthem. All hail Biafra, all hail the Arewas, all hail the Ambazonia, and the Scottish, the Welsh, and anyone that wants to free themselves from wherever they are. The Western Sahara. We are not terrorists. We are the Yorubas that are campaigning for the right to self-determination. Good night. Muki Amilankansi. Muki Babakitoye. Muki Oloyegbo. Muki Bubamu. Ilano Kakiri. Olon if you are still. Be safe in Nigeria. One chance to go report anything, you are very, very careful. If you're not too sure, don't go. That's all I can say. Good night. For the lady. Kagbega.
gbọ́ láti bẹ̀rù ká ṣiṣẹ́ ká ṣiṣẹ́ ká ṣiṣẹ́ ìṣọ̀kan àtòmìnira ní kẹjẹ́ ká máa lépa tẹ̀síwájú ọ̀pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Odùduwà dìde ọ̀sì ipò ẹ̀tọ́ rẹ̀ ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀ àwa ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Ẹ má bínú ẹ̀gbọ́n mi ìjáyàjáyà mo ṣe ń rí kọ́mẹ́ǹtì nísìnyí. Thanks so much. Mo sí lórí TikTok mo so ọ ti já wa kúrò. Ajani Akeem mo kí Allen Kondi báwo ni China. Thanks so much mo kí yín bàbá wa tàn dájọ́ láyé mi. So that is about it. So we start closing the broadcast as usual. You know how it is. I come and play late just to close the broadcast. Good night. Onayola Masun.